la máa gbà free ara wa òun ni à ń sọ̀rọ̀ lé lórí ní lóòrèkóòrè. Ọ̀nà kan tá lè fi free ara wa náà ni pé kí olúkálukú máa lọ nílùú ara ẹ̀ kó tó di pé àti Ìgbò àti Yorùbá kó máa yẹ pé èèyàn kan máa gbalẹ̀ mọ́ra wọn lọ́wọ́. So that is the reason why ta ṣe ń campaign all the time. So campaign wa kẹ̀rẹ́, it is not going to happen if we don't educate the Yoruba people. Reasons why a gbọ́dọ̀ kúrò ní Nigeria. Responsibility tèmi ni, bẹ́ẹ̀ dẹ̀ ni responsibility ti ẹ̀yin náà ni. Responsibility to everybody ni o, kò ń ṣe ti èèyàn kan. Gbogbo wa náà la ní responsibility yẹn tí a máa fi sọ pé enough is enough. So enough and has been enough, but àwọn ọ̀pọ̀lọpọ̀ ní enough is not yet enough. So when is it going to be enough is the question that we are asking ourselves. So mo kí gbogbo alẹ́ nǹkan sí pé a tún káàbọ̀ sórí ètò gbogbo wa tí a máa fi lára wa lóye. Orí ètò tí bíbà là ń pè ní self-determination. Oríṣiríṣi platform ló wà, different things lolúkálukú ń ṣe. Èyí táwọn ń ṣe bíbà, ìwọ̀nba time tá a bá ní kéékèèké òun náà la fi ń ṣètò. So and at the end of the day, ìntàbá ṣe níbí tó bá tẹ́ wa lọ́rùn, a mọ̀ pé reality is getting done on so many people nílé. So reality kẹ̀rẹ́, ọ̀pọ̀lọpọ̀ tí fẹ́ accept reality. Àwa tá dẹ̀ ti accept reality, we have to just keep going. Àwa kan ti gbà fún pé Nàìjíríà ti fail, but àwọn tó ti gbà kí la máa ṣe pẹ̀lú wọn. So bí tí a ti ní problem nìyẹn, Ọlọ́run ní jẹ́ ká ní problem. So we will keep pushing and we will keep pushing until we break up. Wọ́n ṣe ń charge gan, wọ́n ṣe send ilé síbi ni o. Ríran. Ṣé ríran? Ríran. Ní 2024, ẹ gbọ́. Ẹ gbọ́. Ẹ gbọ́ náà. Ẹ gbọ́. Ẹ ríran. Èmi 22, ṣé ẹ gbọ́? Máfolúkú Oṣòdì. Ṣé rí bó ṣe ń charge phone ní 21st century? Ṣé rí ìyà táwọn èèyàn wá ń jẹ? Ṣé ẹ ríran? Ṣé rí táwọn èèyàn ṣe ń jẹyà? Nàìjíríà ti gbogbo bára wa. Ṣé ríran? Ẹ jẹ́ ń pa náà yẹn bí a máa rí díẹ̀. Ṣé ríran? Imagine pé kémi náà máa níná. Ṣé ríran? Ṣé ríran? Ṣé ń gbọ́? You see how our people are suffering back home? Ṣé ríran? Ọba àwọn yẹn dá fóònù jọ. Ṣé ríran? Kò ń ṣe country. Ọmọdé ṣe di bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Tinubu wà lẹ́kọ̀ọ́, kò síná lẹ́kọ̀ọ́. Ṣé ríran? Ẹ má bínú tára lórí TikTok, mo mọ̀ bí ẹ̀rí dáadáa. Tá bá ń sọ fún yín, imagine kémi náà wà nínú darkness kí wọ́n máa lo iná
iná mobile phone. Imagine tó bá yẹ pé iná torchlight ni mo fi ń dáná ní kitchen kí wọ́n máa ṣe báyìí kí máa ṣe báyìí ní 21st century mo fi mú àbọ̀ mo fi dín dòdò nísìn kíyàn máa wá èèyàn kí ọlọ́mọ àìkólú ẹ̀tẹ̀ forí gbá ọlọ́mọ àìkíyàn lọ ṣubú ẹni títẹ̀ lè ṣẹlẹ̀ iná fóònù làwọn èèyàn wá fi ń survive ní Nàìjíríà ní 21st century. Tinubu ti wà lẹ́kọ̀ọ́ látànà ṣé kò jẹ́ kó sọ fún wọn pé gbogbo Èkó tí Tinubu máa fi padà sí Àbújá wọ́n gbọ́dọ̀ níná. Mo kí ìyàwó Táíwò Kíkẹ́ mo kí ìyàwó Esther mo kẹ́yìn tẹ̀ ń darapọ̀ iṣẹ́ tèmi ni pé láti máa rán yín létí imagine pé mi náà fi dín dòdò nísìn dòdò mo fi dín nísìn ọlọ́mọ ẹ̀kọ́ bẹ́ẹ̀ lọ géèyàn lọ́wọ́ níbi tí yàn bá ti ń wá ibi tó bá fẹ́ gé dòdò kó má yẹ pé máa lọ rẹ́rẹ́ lọ́wọ́ nígbà tó bá síná ìlú tó bá níná tó wà nínú òkùnkùn ìlú yàn kì í ṣe ìlú mọ́ kò yẹ yín nísìn ìlú tó bá ti ní iná tí ò fún yín níná tí ẹ̀dẹ̀ wà nínú ìlú yẹn ẹ ti wà in problem but àwọn tó wà nílé wọn náà wọ̀n sí ní problem Mr. Koiki so ẹ jẹ́ ká máa rán ara wa létí pé ìdí tí a ṣe ń pariwo tá a ṣe ń sọ pé Tinubu wà lẹ́kọ̀ọ́ nísìn látànà kò fún yín níná kò lè sọ fún wọn pé tóun máa fi padà o káwọn ará Lagos State kọ́ enjoy iná ẹja kọ́kọ́ gbọ́ ilé látọ̀dọ̀ brother wa Thomas gbogbo alamọ Thomas brother wa tí ó ní challenge of disability eléyìí ló ṣe fún olóyè Ìgbòho mo kàn fẹ́ kí ó wà in darkness díẹ̀ kẹ́yìn náà lè rí irú bó ṣe máa rí èmi níná èmi mọ́ pa tèmi o so problem tó máa ń ní pẹ̀lú TikTok nìyẹn àmọ́ reason tó ṣe ń sọ pé community kìíní kan ẹja máa gbọ́ lè mú bọ̀. irọ́ níṣòro yá gbóhùn sókè. ẹja lọ mú speaker ni wọn kì í connect mọ́ speaker. Lákìkanjú kan tí mo mọ̀ Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀ ènìyàn bẹ lẹ́yìn rẹ̀ tó dúró tán Sunday ọmọdé yẹ mọ̀ lákìkanjú kan tí mo mọ̀ bẹ́ẹ̀ni Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀. Imagine kí wọ́n máa lo náà báyìí kí máa ṣe báyìí kí máa ṣe báyìí kí máa wá iná. bẹ́ẹ̀ ni imagine kí máa wá. sọ́ra ní tọ́lọ́ ń bàbẹ̀ lẹ́yìn rẹ̀ kò sókun kókun tó lè. ẹ ṣe ń gbé Nàìjíríà lélẹ̀ life time gbé Nàìjíríà lélẹ̀ life time gbé ní Nàìjíríà èyí pé mo máa ń gbé life time díẹ̀ few minutes. òun la kíkanjú kan tí mo mọ̀ Ọlọ́run bẹ̀ lẹ́yìn rẹ̀ gédòdò ènìyàn bẹ̀ lẹ́yìn rẹ̀ tó dúró tán ilé rí. ọmọdé yẹ mọ lákìkanjú kan tí mo mọ̀ bẹ́ẹ̀ni Ọlọ́run bẹ̀ lẹ́yìn rẹ̀ ènìyàn bẹ̀ lẹ́yìn rẹ̀. bẹ́ẹ̀ ṣe ń gbé Nàìjíríà lélẹ̀ ilé ayé tẹ̀ ń gbé lélẹ̀ fake Sunday tí mo ń sọ nípa ẹ̀ bẹ́ẹ̀ni akíkanjú lórúkọ ẹ̀ òun lọ́kọ̀ọ́rọ́kọ́ nílùú Jámánì òun ní bàbá dámì tí mo ń sọ àwọn kan ti jagun tán bógun lọ ṣùgbọ́n tọ́mádé yẹ mọ orí bẹ́ẹ̀ dúpẹ́ láwọn orí rẹ̀ o tó ṣe ẹni ẹ̀ṣà tó ṣe ẹni ọ̀tọ̀ ìwọ lẹ́ni tí mo mọ̀ tó dúró tán. Sunday ọmọdé yẹ mọ̀ lákìkanjú kan tí mo mọ̀ Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀ ènìyàn bẹ lẹ́yìn rẹ̀ tó dúró tán. ló fi jẹ́ wípé wọ́n lé bá ti sẹ́ẹ̀lì wọ́n bá ti Ìgbòho ṣàyẹ̀ ló ní tẹ̀lé sọ̀rọ̀ máwọn ẹni sọ̀rọ̀ tí máwọn ẹni mi orí pé ó life time gbé Nàìjíríà ni mo gbé ní sí no life. ìyàtẹ̀ ń jẹ́ Nàìjíríà lẹ́lẹ̀ darkness lẹ́wà ó ṣáà wọ́n lè wọ̀ rí bá. wọ́n bá ti. Christmas gift ti wa lélẹ̀. sọ̀rọ̀ máwọn ẹni mi ó máwọn ẹni mi pátápátá ìṣòro máwọn ẹni mi
ti bẹ̀rẹ̀ ẹ̀ nàjú. Ó ti bẹ̀rẹ̀ ẹ̀ nàjú. Ó ti bẹ̀rẹ̀ ẹ̀ nàjú. Ó ti bẹ̀rẹ̀ ẹ̀ nàjú. Wọ́n lè lé ẹ̀wọ̀n yẹ bá. Ọ̀dọ́ gèmí lọ́wọ́ dúpẹ́ fọ́lọ́ nínú darkness. Ìgbò ṣàjẹ́ sáré bá ẹ délé àwọn bàbá rẹ̀. Ṣèbí wọn lọ́mọ ọlábẹ́rẹ́ mẹ́ta. Ọ̀kọ́kọ́ ọ̀kọ́tẹ̀ ẹlẹ́ẹ̀kẹtẹ̀ ẹ̀wẹ̀ la fi ránṣọ. Sunday Igboho ṣàfihàn. Life ten gbé Nàìjíríà lélẹ̀ no light. Ẹ ṣe òbádìí méjì nínú Igboho. Darkness ló Àbá gbé. fi kọ̀ọ̀kan kọ́ sí. Àbádé fi kejì rẹ̀ bọ́ sàn ọ̀yà. Àbá wọn lè yẹ fún lẹ́rú. Pẹ̀rù gbòdògbò ní sanwó ẹ̀sìn níbi bàbá tiẹ̀. Orí ló yẹ ọmọ ló yẹ ká máa pè é. Sunday. Sunday. Ọkọ̀ ọ̀rọ̀pọ̀ ní ìlú Jámánì mi. Sunday. Àbádá mi lọ́la ni wọ́n máa pè é òṣè. Orí ló yẹ ọmọ ló yẹ ká máa pè é. Ọba tó Inú ríran mo rí ẹni tí ó wẹ̀ fún títí lọ sábà pápá rẹ̀ Ọlọ́run tó dá Yorùbá ní fi ẹ́ sílẹ̀. Dàkún sá máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Táíwò ní kí a fi ṣe tiẹ̀. Ìmọ̀lẹ̀ Yorùbá pátápátá fún gbogbo àpọ̀nà. Lówó dákun máa gbọ́ tẹ̀lẹ̀ gan. Lọ́ọ̀ máa bá ṣẹ̀rẹ̀ lọ. ẹ̀ka tó pa náà yẹn padà. Life ten gbé Nàìjíríà lè náà gbé lẹ́sìn. Bẹ́ẹ̀ ṣe ń gbé Nàìjíríà lélẹ̀. Life ten gbé Nàìjíríà lélẹ̀. For 63 years Tinubu wà lẹ́kọ̀ọ́ nísìn. Látàná ni Tinubu ti dẹ́kọ̀ọ́ wọ̀ fún yín níná. Jagaban kò fún yín níná. Òun wà ní body lawn. How can Lagos doesn't have light? Look at it. Wọ́n ti send message sí mi. Wọ́n ní Mr. Koiki kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹ bá ń sọ fáwọn èèyàn pé kò sí iná ni. Ẹ jẹ́ àgbọ̀n kan tó sọ. Ó yá ẹ wòran. Ó ṣe inú oko làwà o, ó sọ ní oko. Ẹ jẹ́ ń yọ náà tèmi kúrò. Ẹ jẹ́ ń yọ náà ìkúrò. Torchlight tèmi. Ẹ jẹ́ ń yọ torchlight. Ó yá kí ló sọ? Ó ṣe inú oko làwà o, ó sọ ní oko Èkó làwà yìí o. Ìgboro Oṣòdì gangan oníbí o. Ìgboro Oṣòdì tó ti ní àwọn ní alágbára, àwọn ní kinní kan lóde o. Oṣòdì ní o. Ẹ ríran. For security wise, I don't want to mention the streets. Bẹ́ẹ̀ ní the street. But this is main Maforuku Oshodi. So Very it nice. is happening presently. Today, 21. 22nd. Today is 22. 12. 2023. Bẹ́ẹ̀ni. Live in Maforuku Oshodi. Oṣòdì kò síná lóṣòdì. Ó yá the second one. Ó yá. Hello, Mr. Koiki. Bẹ́ẹ̀ ríran. Ẹ wo Nàìjíríà tá a bára wa báyìí. Nàìjíríà ò fò. Nàìjíríà tá a bára wa lábàá yóò. Nàìjíríà ò fò. Tẹ̀sí situation kan tó ṣẹlẹ̀ báyìí. Situation room. Bẹ́ẹ̀ ríran. Àárọ̀ yìí for the past 4 days. 4 days no light. Sínú Tinubu rẹ̀ wà lẹ́kọ̀ọ́. àwọn abisa tó pé o. Tinubu rẹ̀ wà Our lẹ́kọ̀ọ́. generator. Very Can pump omi because we have been lacking of water. Lacking of water for some We days. can pump omi. Can you imagine? Tata pump omi. The generator ọ̀tá lò. Fèsì kan wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ lè ti máa charge phone. Àwọn àti extension bọ̀. Ẹ wo tẹ́tírì. Ẹ wá dúró báyọ̀ ṣe dá fóònù jọ. Tẹ́tírì báyọ̀ ṣe dá fóònù jọ. A sọ fún wọn o. A ní Nigeria is not a country. It's not a But country. they insisted that ẹjẹ́ kọ́ ọmọ wa ṣe ọmọ wa ló lè ṣe ọmọ wọn ti wà lẹ́kọ̀ọ́ látàná o. Tinubu ti wà lẹ́kọ̀ọ́ látàdé. Orí kankan ṣe o. Orí kankan ṣe. Ìṣàkóso ìfúnṣẹ́ yẹn rí báyìí. Mo ti rí. This is Nigeria we want. They want Nigeria to. This is what they want. At the age of 45 years. At the age of 45 àwọn èèyàn ṣì wà nínú ilé. Ẹ jẹ́ kí èmi náà mọ òdòdó tí mò ń dín kó má lọ jóná. Ó yá ọmọ Adéyẹmọ ẹjẹ àtúgbọ́ ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ó yá ẹjẹ àtújọ gbọ́ ọmọ Adéyẹmọ ẹ ṣé gan-an tẹ́ ń gbọ́ wá. Ó yá ìmọ̀ ni brọ́dà mi wà lẹ́ǹkan. Ó yá òun dà ìmọ́lẹ̀ Yorùbá Thomas àṣírí. Ó yá. Sunday Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ. Lákíkanjú kan tí mo mọ̀. Akíkanjú kan tá a mọ̀. Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀. Ọmọ aráyíkárí mọ. Ènìyàn bẹ lẹ́yìn rẹ̀. Ènìyàn ń bẹ lẹ́yìn ẹ̀. Ó dúró tán. Sunday Adéyẹmọ. Yéè
Lákìkanjú kan tí mo mọ̀. Akíkanjú kan tá a mọ̀. Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀. Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀. Tènìyàn bẹ lẹ́yìn rẹ̀. Àwọn kan jagun wọn dẹ̀ kú síbẹ̀. Kú síbẹ̀. Àmọ́ tán máa dé yẹ mọ́ orí bẹ́ẹ̀. Ọlọ́run ní jẹ́ kó tó ẹ̀ rí bẹ́ẹ̀. Sunday ọmọdé yẹ mọ́. Ọmọdé yẹ mọ́. Ṣọ́rẹ́ ni tọ́lọ́ ń bàbẹ̀ lẹ́yìn rẹ̀. Ẹni tọ́lọ́ bá bẹ lẹ́yìn ẹ̀. Kò sógun kógun tó lè jà. Ẹ máa gbìyànjú ní. Bí kò ní borí iṣẹ́ ẹ mọ́. Ọmọdé yẹ mọ́. Sunday ọmọdé yẹ mọ́. Ọmọdé yẹ mọ́. Òun la kíkanjú kan tí mo mọ̀. Akíkanjú kan tá a mọ̀. Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀. Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀. Ènìyàn bẹ lẹ́yìn rẹ̀. Ó dúró tán ilé rí. Ọmọ ẹ̀jẹ̀ kèmí tán náà èmi ò ríran. Ọlọ́run àìkójú yẹn lọ fọ́. Nítorí ẹ bá ti náà fi ń ṣe bí ti Nàìjíríà. Ojú yẹn kọ́ máa fọ́ dànù. Ènìyàn bẹ lẹ́yìn rẹ̀. Ó dúró tán. Sunday tí mo ń sọ nípa ẹ̀. Akíkanjú lorúkọ ẹ̀. Òun lọ́pọ̀lọpọ̀ nílùú Jámánì. Òun ni bàbá dámì tí mo ń sọ. Àwọn kan ti jagun tán bógun lọ. Ọgbógun lọ. Ṣùgbọ́n tọ́mọdé yẹ mọ́ orí bẹ́ẹ̀. Ọmọdé yẹ mọ̀ nírí bẹ́ẹ̀ láíláí. Dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ o. Ọmọdé yẹ mọ̀. Tó ṣe ẹni ẹ̀ṣá. Ṣé wàá jẹ́ dòdò? Tó ṣe ẹni ọ̀tọ̀. Ìwọ lẹni tí mo mọ̀ lójúdúró tán. Sunday ọmọdé yẹ mọ́. Lákìkanjú kan tí mo mọ̀. Akíkanjú kan tá a mọ̀. Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀. Ó dúró tán. Tènìyàn bẹ lẹ́yìn rẹ̀. Ó dúró tán. Ló fi jẹ́ wípé wọ́n lé wọ́n bá ti. Wọ́n lé wọ́n bá ti. Wọ́n lé wọ́n bá ti. Síẹ́lì wọ́n lé wọ́n bá ti. Wọ́n lé wọ́n bá ti. Ìgbòho ṣàyẹ̀ ló ní tèmi. Wọ́n lé wọ́n bá ti. Sọ̀rọ̀ máa wọ̀ ẹni. Sọ̀rọ̀ máa wọ̀ ẹni. Sọ̀rọ̀ tí máa wọ̀ ẹni mi. Sọ̀rọ̀ máa wọ̀ ẹni. Orí pé o ti gbéra ẹ̀ nàjú. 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 Wọ́n lé ẹni ẹ̀wọ̀n òye bá. Òye bá. Ilé rí. Wọ́n lé ẹni ẹ̀wọ̀n òye bá. Òye bá. Òye bá. Àmì wọ́n lé wọ́n bá ti. Wọ́n lé wọ́n bá ti. Wọ́n lé wọ́n bá ti. Sọ̀rọ̀ máa wọ̀ ẹni mi. Sọ̀rọ̀ máa wọ̀ ẹni mi. Ó máa wọ̀ ẹni mi pátápátá. Ìṣòro máa wọ̀ ẹni mi. Ó ti gbéra ẹ̀ nàjú. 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 Wọ́n lé ẹni ẹ̀wọ̀n òye bá. Wọ́n lè ẹ̀wọ̀n òye bá. Wọ́n lé ẹni ẹ̀wọ̀n òye bá. Ìgbòho ṣàjẹ́ sáré bá ẹgbẹ́ bàbá rẹ̀. Ṣèbí wọn lọmọ ọlábẹ́rẹ́ mẹ́ta. Ọ̀kọ́kọ́ ọ̀kọ́tẹ̀ ẹlẹ́ẹ̀kẹtẹ̀ ẹ̀wẹ̀ la fi ránṣọ. Sunday Igboho ṣàfiwọ́ la fọ́pù ìgò tí ó dúró tìkọ́ra. Ẹ ṣe ò bá di méjì nínú Igboho. Àbá fi kọ̀ǹgàn kan sí. Àbádẹ́ fi kejì rẹ̀ bọ́ sàn ọ̀yà. Àbáwá mú yẹ ṣe lẹ́rú. Pẹ̀rú gbogbo ní sanwó ẹ̀sìn nínú bàbá tiẹ̀. Orí ló yẹ ọmọ ló yẹ ká máa pè é Sunday. Sunday. Ọ̀pọ̀lọpọ̀ nílùú Jámánì ní Sunday. Àbádá mi lọ́lá ni wọ́n máa pè é òṣè. Orí ló yẹ ọmọ ló yẹ ká máa pè é. Ọba tó ní ẹ kò ní fi ẹ sílẹ̀ láyé. Ìgbòho dákun má ṣe gbọ́ tẹ̀lẹ̀ gan. Ọlọ́run tó dá Yorùbá ò ní fi ẹ sílẹ̀. Dákun sá máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Táíwò ní kí appreciate ẹ. Ìmọ̀lẹ̀ Yorùbá pátápátá fún gbogbo àpọ̀nà. Ìgbòho dákun má gbọ́ tẹ̀lẹ̀ gan. Yọ̀ọ̀ máa bá ṣẹ̀rẹ̀ lọ. Aláìní tí mẹ́kẹ̀ẹ́gbò tẹnu mọ́. Bára yín ṣe Christmas, èyí tẹ́ wà ń lé. Wọ́n ní Tinubu wà lẹ́kọ̀ọ́. Ẹni tó bá fi pè the line, ẹ jẹ́ ká open phone line. Ẹ jẹ́ kí n tẹ̀ gbọ́n àwọn èèyàn díẹ̀ nírọ̀lẹ́. +44 74 04 405917. WhatsApp call only. 44 UK code. +44. That is the UK code. Not +234. 234 Nigeria ló ní ìlú òṣì.
òye ẹ wá fi pè wọlé +44 74 04 405917 tábà ti rí call torí mi lè máa sọ̀rọ̀ tí bá ń jẹun a máa play orin lọ títí tá a máa fi gba call tábà dẹ̀ rí call tí bá parí oúnjẹ mi a máa sọ̀rọ̀ díẹ̀. Sunday ọmọdé yẹ mọ́ lákìkanjú kan tí mo mọ̀ Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀. Mo kẹ́ Clement. Ènìyàn bẹ lẹ́yìn rẹ̀ ló dúró tán. Sunday ọmọdé yẹ mọ́ lákìkanjú kan tí mo mọ̀ tó dúró tán. Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀. Orí ọ̀gbẹ́ TikTok. Ènìyàn bẹ lẹ́yìn rẹ̀. Ṣé torí mò ń jó ló tún sọ pé àwọn violation. tó jagun wọn lè kú sí ibẹ̀ àmọ́ tọmọdé yẹ mọ́ orí bẹ́ẹ̀. Sunday ọmọdé yẹ mọ́ ṣọ́rẹ́ ni tọ́lọ́ ń bàbẹ̀ lẹ́yìn rẹ̀. Kò sógun kógun tó lè jà tí kò ní borí iṣẹ́ ẹ̀ mọ́. mo rí ẹ bẹ́ẹ̀. Sunday ọmọdé yẹ mọ́ òun la kíkanjú kan tí mo mọ̀. O ti send message yẹn gbọ́n mi. Ọlọ́run bẹ̀ lẹ́yìn rẹ̀ ènìyàn bẹ̀ lẹ́yìn rẹ̀ tó dúró tán ilé wí. Sunday ọmọdé yẹ mọ́ ìgbò lákìkanjú kan tí mo mọ̀. Ọlọ́run bẹ̀ lẹ́yìn rẹ̀ ènìyàn bẹ̀ lẹ́yìn rẹ̀ tó dúró tán. Sunday tí mo ń sọ nípa ẹ̀ akíkanjú lórúkọ ẹ̀. Òun lọ́kọ̀ọ́rọ́pọ̀ nílùú Jámánì. Òun ni bàbá dámì tí mò ń sọ. Àwọn kan ti jagun tán bógun lọ. Ṣùgbọ́n tọ́mọdé yẹ mọ́ orí bẹ́ẹ̀. Ọlọ́run ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ o. Àti dúpẹ́. Tó ṣe ẹni ẹ̀ṣá. Tó ṣe ẹni ọ̀tọ̀. Ó dúró tán. Ìwọ lẹni tí mo mọ̀. Ìwọ lẹni tá a mọ̀ tó dúró tán láàrin gbogbo wọn. Sunday ọmọdé yẹ. A máa nífẹ̀ẹ́ kù ni. Lákìkanjú kan tí mo mọ̀. Òun nìkan la mọ̀. Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀. Ènìyàn bẹ lẹ́yìn rẹ̀ ló dúró tán. Ló fi jẹ́ wípé wọ́n lé wọ́n bá tì. Wọ́n lé wọ́n bá tì. Wọ́n lé wọ́n bá tì. Síẹ́lì wọ́n lé wọ́n bá tì. Wọ́n lé wọ́n bá tì. Ìgbòho ṣàyẹ̀ ló ní tèmi. Wọ́n lé wọ́n bá tì. Sọ̀rọ̀ máa wọ̀ ẹni mi. Sọ̀rọ̀ máa wọ̀ ẹni mi. Sọ̀rọ̀ tí máa wọ̀ ẹni mi. Sọ̀rọ̀ máa wọ̀ ẹni mi. Orí pé o ti gbéra ẹ̀ nàjú. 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 Wọ́n lé ẹni ẹ̀wọ̀n yẹ bá. Ilé mi. Wọ́n lé ẹni ẹ̀wọ̀n yẹ bá. Yẹ bá. Àní wọ́n lé wọ́n bá tì. Wọ́n lé wọ́n bá tì. Wọ́n lé wọ́n bá tì. Sọ̀rọ̀ máa wọ̀ ẹni mi. Sọ̀rọ̀ máa wọ̀ ẹni mi. Uzomaka Nicholas, how are you? Oh, hey, Biafra. Sọ̀rọ̀ máa wọ̀ ẹni mi. Ó ti gbéra ẹ̀ nàjú. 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 Wọ́n lé ẹni ẹ̀wọ̀n yẹ bá. Ìgbò sáré bá ẹ délé àwọn bàbá rẹ̀. Ṣèbí wọn lọ́mọ alábẹ́rẹ́ mẹ́ta. Ọ̀kọ́kọ́ ọ̀kọ́tẹ̀ ẹlẹ́ẹ̀kẹtẹ̀ ẹ̀wẹ̀ la fi ránṣọ. Sunday Igboho ṣàfihàn la fọ́pù Ìgbò tí ó dúró ti kọ́ra. Ẹ ṣe ò bá di méjì nínú Ìgbòho. Bàbá fi kọ̀ǹgàn kó sí. Àbádẹ́ fi kejì rẹ̀ bọ́ sọ ọ̀yà. Àbáwá mú yẹ ṣe lẹ́nu. Ẹ bá wa kí tó yín náà. Fàájì Friday. Bàbá tiẹ̀. Orí lóye ọmọ lóye ká máa pè é. Sunday. Sunday. Ọkọ̀ ọ̀rọ̀pọ̀ nínú Jámánì bí. Sunday. Àbádá mi lọ́lá ni wọ́n máa pè é òṣè. Orí lóye ọmọ lóye ká máa pè é. Ọba tó ní ẹ kò ní fi ẹ sílẹ̀ láyé. Ìgbòho dákun má ṣe gbọ́ tẹ̀lé gan. Ọlọ́run tó dá Yorùbá ní fi ẹ sílẹ̀. Dákun sá máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Táíwò ní kí a fi ṣe tiẹ̀. Ìmọ̀lẹ̀ Yorùbá pátápátá fún gbogbo àpọ̀dà. Ìgbòho dákun má gbọ́ tẹ̀lé gan. Lọ́ọ̀ máa bá ṣẹ̀rẹ̀ lọ. Aláìlèjì Michael fún tẹ̀lé mọ́.
ìmọ́lẹ̀ ó yẹ kí n sanwó ilé ìfún Ọlọ́run ní tó gbé kalẹ̀ yìí ó yẹ kí n bẹ wá change kan send account number sí mi gbọ́dọ̀ bẹ wá change kékeré kan ó dẹ̀ jẹ́ wọ́ 10,000 ló dé ní tó jùlẹ̀ yóò dára rárá wọ́n ṣe warm up lọ́wọ́ ni màá tọ́jú dòdò tó kù mélòó ni dòdò tó kù 1 2 3 4 5 6 7 8 ẹ̀yẹ́ ń jẹ́ kékeré èsì so á jẹ́ round figure 8 màá jẹ́ yẹn létà wọ́n ti ranjú mọ́ dòdò mi àwọn tó wà lórí social media ẹ ti ranjú mọ́ dòdò ẹ ti ranjú mọ́ dòdò jẹ́ ká tẹ́gùn fẹ́ wọlé díẹ̀ gbogbo ẹ̀ ti wà stuffy lálàáfíà la wà kò sí dáwọ̀ lè fi ṣe program mo nínú òkùnkùn lẹ́wà inú darkness ní Nàìjíríà wà United States of Biafra no going back no going back taba ni no going back náà ni no going back ó yẹ já ẹ tó bá fẹ́ pè wọlé ẹ bá pin nọ́mbà yẹn síta ìmọ́lẹ̀ ẹ bá kọ nọ́mbà yẹn síta láwọn tíìmù ọgbọ́n ti lọ sí Christmas +44 74 04405917 call-in section call-in program just call in. Tinubu is in Lagos, no electricity. Odindi Jagaban, the current president of the Federal Republic of Nigeria, is in Lagos, but Lagos doesn't have light. Everywhere is in darkness, real darkness. Aya kinje konja ko settle down there. Oya, issue is not Satan. Eja ko lọ sọ́dọ̀ Igboho Òòṣà. Ìmọ́lẹ̀ gbogbo ti Yorùbá. Oya, gbóhùn sókè. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àti ọmọ Yorùbá lápapọ̀ tilẹ̀ tó kọ́ ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá orúkọ tó ń. Tó bá mú orúkọ dádì tiẹ̀ náà wá tó bá ti ṣe bí Ìgbòho màmá kí dádì tiẹ̀ náà tó bá ti mú ẹ̀gbọ́n ẹ̀ wá tó ṣe bí Ìgbòho gbogbo tí Ìgbòho ṣe lọ́wọ́lọ́wọ́ ìwọ náà fún mi ní brọ́dẹ̀ ẹ̀ kan tó bá ti mú brọ́dẹ̀ ẹ̀ wá tó mọ́ ń kó ẹ̀ wá a máa bẹ́ẹ̀ kí Ìgbòho a máa bẹ́ẹ̀ kí bàbá ẹ̀ a bẹ́ẹ̀ kí àǹtí ẹ̀ but for now akíkanjú ilẹ̀ Yorùbá lélẹ̀ gbóhùn sókè. Ọmọ Yorùbá ẹ má sùn ọ́ torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀ dá nkọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì má lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ kan ká lè débi re ẹ̀já jọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gèdèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sí náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho áfíkan pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ tí olóró gbọ́ àfiṣẹrù wálé wàràmùjẹ ọmọ onílé ọlà àwọn àjòjì tó ń ṣe ṣe tọ́lá kò ní bomi kó sí mu wọ́n láwọn ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé tí ń rọ́ṣọ́ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kò dòdò láyé ń bí ó kún díẹ̀ kí tó domi láéláé tó nílé domi Sunday Ìgbòho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilẹ̀ tó kó. ẹ jà gbọ́dọ̀ kan sí. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ akíọ́n ọmọ Yorùbá lápapọ̀ tilẹ̀ tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹrù bó lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn ọ́ torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀ dá nkọlà wúrà tó máa dán alànà kọjá dandan o.
ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ̀ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sọ̀yà ìsọ̀yà òrìràn bàbá yín láàrin ìbí omi kò sínú nǹkan sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábàdàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sánrán ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa bọ̀ bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́ẹ̀ sì gba bímọ méjì ní Ìgbòho áfíríkà pọkó sí amúkan yòókù bọ sọ̀yà àtúmúyà rẹ̀ tí ọlọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wáyé wàràmùjẹ́ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sọ àyàwó ẹsẹ̀ ìgbà lójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sọ àyàwó ẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ti ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírẹ̀lẹ̀ láéláé torí àgbà lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò tọ́ sí ìbúkọ̀ dòdò láyé ń bí ó kún díẹ̀ tí tọ́ domi láéláé tọ́ nílé domi Sunday Ìgbòho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. by fire by force lẹ́ẹ̀ máa gbọ́ Yorùbá nation gbóhùn sókè láti bí. bọ́dá island àgbà pé maybe blue check jákàmọ̀ pé jákàmọ̀ you don see Igboho you don see Igboho you don see Igboho you never see Igboho òun láti wà confused the love is too much the love is too much the love is too much jẹ́ kọ́mọ̀ ó yá lẹ́ǹkan sí pé jẹ́ kọ́ kí ni lọ sí Ìgbòho òun láti wà confused the love is too much the love is just too much jẹ́ kọ́mọ̀. àṣẹ ń wọ́n mọ̀pù ni ẹ yà gbọ́ ilé ẹja gbọ́lẹ̀ pé ẹ̀yin ẹ bá ìdá mi o ẹ̀rọ ọ̀dá mi o ẹ lè sá o ẹ̀yin mo mọ̀ pé ẹ̀ mọ̀ mí èmi ní èsì mọ̀ yín èmi táwọn ìwé ṣe pásítọ̀ o mo sì sáfà àmọ́ mo lẹ́bùn ràn. ìdè wọn ebi ló ń pa bàbá yìí nobody dey see anything anymore ebi ló ń pa everybody báyìí. Because Nigeria economy is going down. Nigeria economy is going ka. Tinubu dey for Lagos ka. There's no light. So this man say òun ríran bàbá ibi ló ń pa. mo ṣe ń bọ̀ látọ̀ kan tí mo wò yín làmú mi rí i pé kí ni èèyàn mélòó ló ríran ìmọ́lẹ̀ Yorùbá òkúṣẹ́ takuntakun pé kí ni nobody ò ríran kankan irọ́ ló wà níbẹ̀ ebi ni tẹ́bí bá pààyàn oríṣiríṣi ìran ló máa rí ní 2023 bó ṣe ń kásẹ̀ lọ yìí ibi oríṣiríṣi a máa pa àwọn èèyàn nílé sórí èyí tí mo jẹ kù mo gbé síbẹ̀ yẹn lórí dòdò tó kù lélẹ̀ báyìí pé kí ni ó rí nothing ebi ló ń pa everybody báyìí Nigeria economy is going down ẹ mọ̀ pé report máa ń dọ́dọ̀ tiwa lójoojúmọ́ ìyẹn kan ṣe pè mí ní wọ́n ní Mr. Koiki wọ́n ní ẹ máa báṣẹ́ lọ ó dà pé àwọn èèyàn ti ń gbọ́ Yorùbá nation dáadáa mo ní ẹ̀ mọ́mì wọ́n ní 1 week káwọn ṣẹ̀ dé padà sí mọ̀nísọ̀lù tó lọ tó ti dé sí padà mo ní wọ́n ní Mr. Koiki ẹ máa báṣẹ́ yẹn lọ o mo ní rìlì mọ́mì wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n náà ṣẹ̀ dé ni she just got back from Nigeria in less than a week so she was giving me the report wọ́n ní gbogbo lẹ̀ Yorùbá pátá làwọn ọmọ Ìgbò ti rà mo ní bẹ́ẹ̀ ni wọ́n máa rà nígbà táwọn ò lówó lọ́wọ́ àwọn náà ní agenda but agenda tí wọ́n ní pé táwa bá sùn wàá gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ àbí bẹ́ẹ̀ kọ́ so àwa náà gbọ́dọ̀ sùn wọ́n ní Mr. Koiki wọ́n náà ọmọ Ìgbò yẹn ti rẹ́ everywhere mo ní gbogbo ilẹ̀ àwọn náà máa ń gbọ́ report ẹ̀ máa ń lórí desk mi wọ́n ní gbogbo àdúgbò àwọn ọmọ oníṣọ́ àdúgbò wọn náà ti rà everywhere mo ní wọ́n ti rà everywhere
mo ní gbà kí ló wá ṣẹlẹ̀ kí ló ṣe táwọn tiwa tó ń tà ṣé kò sówó ni wọ́n náà tiwa ń jápa ni everybody dey jápa Yorùbá ń jápa wọ́n ràn wá lọ́wọ́ tó bá yẹ everybody máa ṣe kí ni a máa wake up we are all in danger we are all suspicious of each other we are like mo bọ̀ oya má sọ̀rọ̀ lọ we are like this we are looking everywhere. ẹni ìgbé kí ni ọba ebi ló ń parí èmi náà ti gbà kan èmi náà láìpẹ́ yìí nǹkan tí mo yẹ ọ̀gá dájú pé wọ́n bẹ̀rẹ̀ ní very fort ó dẹ̀ padà yín ebi ló ń pa yín bàbá ẹ̀ ríran. So in Nigeria everybody is suspicious of each other. So every day in Nigeria every day it goes like this. Ẹ jẹ́ ká ṣe kọ́kọ́ gbọ́ ìmọ́lẹ̀ lẹ́ẹ̀kan sí ìmọ́lẹ̀ jẹ́ ń gbádùn orin yẹn lẹ́ẹ̀kan sí mo gbádùn orin yẹn jẹ́ ń gbọ́ lẹ́ẹ̀kan sí ó yá. Sunday ọmọdé yẹ mọ lákìkanjú kan tí mo mọ Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀ ènìyàn bẹ lẹ́yìn rẹ̀. bá ṣe wà Nàìjíríà lélẹ̀ our suspicious of each other our suspicious everybody is looking at each other with korokoro eyes. Igbo won't collect our land. Hausa won't collect our land. Igbo no go allow do the president. No go allow Igbo do president. Oh my God! Mo ti rin kankan nísìn. Mo ti rin nísìn. Mo ti rin. Sunday ọmọdé yẹ mọ. Sọ̀rọ̀ ní ọmọ ń bàbẹ̀ lẹ́yìn rẹ̀. Kò sógun kógun tó lè jà tí kò ní borí ìṣe. This is Nigeria. Everybody suspicious of each other. Sunday ọmọdé yẹ mọ. We are looking at Tinubu from here. Òun la kíkanjú kan tí mo mọ̀. I think that is Tinubu. Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀. You can see everywhere. Ènìyàn bẹ lẹ́yìn rẹ̀. O lè tún lò báyìí. O lè tún lò báyìí. O lè lò báyìí. O lè lò báyìí. O lè lò báyìí. Ọlọ́run bẹ lẹ́yìn. Tó bá yẹ gbogbo máa wake up, ó kù díẹ̀ ni. Ènìyàn bẹ lẹ́yìn rẹ̀. Olúro tán. Sunday tí mò ń sọ nípa ẹ̀. Pé kí ni ìjáyà mú kí ẹ̀gbọ́n mi dáadáa. Akíkanjú. Òun lọkọ rọ́pò nílùú Jámánì. Ògúnmọ́lá mo kí ẹ. Òun ni bàbá Dámì tí mò ń sọ. Pé kí ni. Àwọn kan ti jagun tó bógun lọ. Òun ò ní bógun lọ láyé. Ọ̀tọ́mọdé yẹ mọ orí bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀. Ẹni ẹ̀ṣá. Ó ṣe ẹni ọ̀tọ̀. Bẹ́ẹ̀ni, ó ṣe lẹ́ni ọ̀tọ̀. Ìwọ lẹ́ni tí mo mọ̀. Òun lẹ́ni tá a mọ̀ tó dúró tán. Ọmọdé yẹ mọ̀. Lákìkanjú kan tí mo mọ̀. Ní ìrìn ìlú alẹ́lẹ́, ẹ bá wa gbé lọ kó kọjá ti Davido. Ní pílé eléyìí. Tó dúró tán. Ló fi jẹ́ wípé wọ́n lé wọ́n bá ti. Wọ́n bá ti. Wọ́n lé wọ́n bá ti. Síálì wọ́n lé wọ́n bá ti. Ìgbò ṣàyẹ̀wò. Ìmọ́lẹ̀ máa sanwó oúnjẹ máa sanwó ojú òyò. Yẹ fún ẹni tó dáadáa. Ó ti máa wọ̀ ẹ́ ní mi. Orí pé o ti gbéra ẹ̀ nàjú. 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 Wọlé ẹ̀wọ̀ orí ẹ̀ bá. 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 Ẹ máa lé yẹn ní ribá. Àmì wọlé wọ́n bá ti. Wọlé ọba ti. Wọlé ọba ti. Ó máa wọ ẹni mi. Ìṣòro ti bá àwọn ẹni mi gbowó. Ó máa wọ ẹni mi pátápátá. Ìṣòro bá wọ ẹni mi. Ìṣòro bá àwọn ẹni mi. Ó ti gbéra ẹnájì. Ó ti gbéra ẹnájì. Ẹnájì kọ̀ lára ta wà. Ó ti gbéra ẹnájì. Àwọn tó ń lo ẹnájì gbowó. Yorùbá nation òun nìkan ló lè gbà wálẹ̀. Ìgbò ṣàjẹ́ sáré bá ẹ délé àwọn bàbá. Ó yá gbóhùn sókè. Ìwọ lọmọ alábẹ́rẹ́ mẹ́ta ọ̀kọ́kọ́ ọ̀kọ́tẹ̀ ẹlẹ́kẹ̀kẹ́. Mo wá Tinubu báyìí. Níbo ni Tinubu wà? Sunday Igboho. À ń wá Tinubu báyìí. Níbo ni Tinubu wà? Wọ́n ló wà lẹ́kọ̀ọ́. Lápapọ̀ ló wà lẹ́kọ̀ọ́. Ẹ ṣe o, bá di méjì nínú Ìgbò. Níbo lápapọ̀ ló wà? Àbá fi kọ̀ǹgọ̀ kọ́ sí, àbá dẹ́ fi kejì
ilẹ̀ oríṣiríṣi gadget la nínú ilé wa. àbáwá mú yẹ ẹṣin lẹ́rú. Bẹ́ẹ̀ni, Merry Christmas ẹ̀gbọ́n mi. sanwó ẹṣin nílùú bàbá tiẹ̀. orí lóye ọmọ ló yẹ ká máa pè é Sunday. Sunday. ọ̀pọ̀lọpọ̀ nílùú Jámánì ní Sunday. àbádámi lọ́lá ni wọ́n máa pè é òṣè. Àṣewọ́ ọmọ lọ́wọ́ ni. orí lóye ọmọ ló yẹ ká máa pè é. ọba tó ní ẹ kò ní fi ẹ sílẹ̀ láyé. ìjọ dákun má ṣe gbọ́ tẹ̀lé gan. Má gbọ́ tẹ́lẹ̀ gan. Yorùbá yìí fi ẹ sílẹ̀. dákun sá máa bá ṣẹ̀rẹ̀ lọ. ọmọ Táíwò ní kí appreciate ẹ. ìmọ́lẹ̀ Yorùbá pátápátá máa bá ṣẹ́ ẹ lọ. dákun má gbọ́ tẹ̀lé gan. Má gbọ́ tẹ́lẹ̀ gan. Má bá ṣẹ́ lọ. máa bá ṣẹ̀rẹ̀ lọ. Má bá ṣẹ́ ẹ lọ. Má bá ṣẹ́ ẹ lọ. Má bá ṣẹ́ ẹ lọ. And as we prepare the evening broadcast, àtúgbọ́lé mọ́, ó yá ẹja gbọ́lé. +44 74 04405. Kò ní ìgbà tá a bá parí ètò lẹ́ẹ̀ máa pè mí o. Jẹ́ nǹkan comment. Clement, my brother, all hail Biafra. Kí ló sọ? Prime Minister, Secretary of State of Yoruba Nation, Chief Dr. Sunday Igboho, Ìmọ́lẹ̀ Yorùbá. Mo kí Mr. Ọlá Káyọ̀dé. I've been trying to look for Tinubu. They say Tinubu is in Lagos. Maybe because there's no light. I'm trying to do my search beam. I've been looking. I can't find Tinubu. But we know that Tinubu is in Bodilon. Mo kí Princess Omolara. Mo kí Jaya. It's back. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. Ẹ máa wọ́n náà pé kí mo tún fẹ́ sọ lálẹ́ yìí. Ọ̀rọ̀ pọ̀ àwọn máa sọ Yorùbá nation làwọn adúró kí ni kàn mí? Self-determination. Now, after we left the program, I went back again. The Guardian newspaper of 2017. The Guardian newspaper. 6th of February 2017. Why amalgamation? Let's close the window because of the noise coming. The 1914 amalgamation. How many people know that in the next few days, City Boy, shout out to you, Mr. Ọlá Káyọ̀dé, Igboho Òòṣà, Jẹ́kọ́mọ̀, Ìmọ́lẹ̀ Yorùbá worldwide, #1. Tí wọ́n bá bẹ́ẹ̀ ká máa dárúkọ dádì ẹ̀, let him do what Igboho has done, and we will appreciate you and your dad. For now, we appreciate Igboho Òòṣà. How many people know what is called 1914 amalgamation on the thread? Just say yes or no. How many people know what is 1914 amalgamation? Yes or no? Just a straightforward question that needs a straightforward answer. How many people, èèyàn mélòó ló gbọ́ ló mọ ìtàn pè ní 1914 amalgamation? Yes or no? How many people? We're back in the lecture room. Mo ń wọ ẹ̀ntẹ́ jẹ́ jíwèé wò, ẹ má jíwèé wò.
Okay, I'm a lecturer. Because if you don't know, you will be in problem. If you know, you are not in problem. How many people know what is 1914 amalgamation? No answer. Region Nigeria, big power, economy, insecurity, Ila, Igbo, PDP 16 years, failure, APC 9 years, Olori Buruku, blah, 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 blow, military coup, Babangida, Abacha, Abdusalam, Tatuloshe, interim. Ìjọba fi jẹ́ ìyẹn tí ó dà pé yẹn ti kú nísìn. Gọ́fúnà o, ẹ ṣe títì, bí ń pa wá o. All these problems that I've just mentioned, you can add your own to it. Education, welfare, Majapa, Igbos, Igba, baálé mi ò fún mi lówó ọbẹ̀, oníṣoríire, mọ́tò gbá mi, óyá bọ́lẹ̀, ìjà, ìgbìgì. I saw to Father Christmas, they were fighting inside Abuja today. Igba, Igbos, Igbidigbagba, Igbagbagba. All these problems that we are all encountering in Nigeria is 1914 amalgamation. That is where the problem started. It is called the fraudulent, Mr. Koiki. They make sure that data is expensive and they deny them electricity. Oh my God. Oh, Mr. Daddy Fab. Nice. Oh yeah. This is what happened in Nigeria today. Oh yeah. Mr. Koiki. Oh yeah. For security wise, I don't want to mention this. Need that to go. But this is main Mafoluku also. See what is happening presently. Today, 22. 22. Today is 22. Yes, 12. 2023. Live. In Mafoluku Shodi. Oh yeah, the second one. Oh yeah. Hello, Mr. Koiki. What happened? Nigeria ta bara wa báyìí. Nigeria ta bara wa báyìí o. Ṣètìlì situation kan tó ṣẹlẹ̀ báyìí. Situation room. Àárọ̀ yìí for the past 4 days. Kò síná. 4 days. Àwọn àti ìṣàjọ pé o. Ta wá generator. Ta pump because you have been lacking of water. So what ní generator wọ́n kọ́kọ́ lọ wá generator ni bẹ́ẹ̀ ni ìyàwó Elizabeth ẹni 1914 ìgbéyàwó ọ̀ràn. The reason why you are in darkness, the reason why you don't have light, the reason why your light is not happening is because of the 1914 amalgamation. Ìyá mi safety dominion ṣe yẹ ṣọ́nẹ́kàn ìjọba fìdí ẹ́. The reason why you are struggling, the reason why you are suffering, the reason why your life is in backwardness is because of the 1914 amalgamation. They say something is wrong with me. Yes, it's part of the amalgamation. It's part of amalgamation. Whatever is wrong with me is because of the 1914 amalgamation. At least we have 100% people that have now gone to psychiatric hospital in Yaba. At least I am in London. So if I have problem, I'll be taken care of. I will have duty of care. Many of you are now in drugs. You are now taking drugs because of the 1914 amalgamation. How many of you are watching me from Nigeria? Teba nino, ẹ sọ pé yes. Teba nino, any yes. Teba nino, ẹ sọ pé no. Or teba nino any yes. Teba nino, ẹ sọ pé no. How many people watching from Nigeria now? If some people have the light, is it everybody in Lagos State? We are just being sent a current video all the way from Mafoluku in Oshodi. Whoa, Nino, Yawa Titilola sọ pé, good evening, my brother, Mr. KOIKIMEDIA. Good evening, my beautiful mother, our beautiful sister. Nino, one Mr. Koika, Nino. For 63 years, you have been living in darkness. Dark
darkness. You don't need Jesus Christ. You don't need Muhammad. You don't need Isheshe. Nigeria is a scam country. No light everywhere. Useless country. Useless country. A country that needs to be collapsed. Some of you say, don't let us collapse it. Oh, you will not have electricity. Jagaban is in Lagos. There is no electricity. I have the evidence. Let's listen to this again. From days, Did you see that? Did you see that? Charge phone. I want the extension. Did you see that? City boys say, I swear we don't have life for the past. You don't have to swear. It is just the reality. Ìyá kan wà níbi tó ti lọ ṣe interview àwọn ọmọ mi. Ìyá ẹ̀ ní ọdún mẹ́ta àìtí níná nísìnyí náà sí ẹ bá mi sọ fún KOIKIMEDIA pé àníná 3 years àníná. How can a country develop when you don't have electricity? Mo kí our Comfort Ológunjà, Kúnlé Bakers, mo kí ẹ. Happy Christmas. Merry Christmas in advance. No light. No, what is difficult to make light? No, Oyinbo people pray that you don't have light. Àwọn Oyinbo, they are praying that you don't have light. Because when you have light, you will develop, there will be production, there will be productivity. Imagine if I am living like this every day and I have to be using this kind of light. Mo kí ẹ easy lẹ́ǹkan kan sí ẹ̀gbọ́n mi àtàtà. Mo ti ṣe TV yẹn. So TV yẹn ní pé dékù díẹ̀. Èmi ti ṣe látọ̀dọ̀ mi. Torí mo mọ̀ pé èyí sì máa ṣe tọ̀dọ̀ tiyín. Èmi náà wá dúró. Torí mo mọ̀ pé máa ṣe tọ̀dọ̀ tiyín. Mo kí ìyá tó bí mi lọ́mọ. Mo kí the Nigerian Muslim Association. Mo kí gbogbo àwọn alásàlátù. Astagfirullah, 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 astagfirullah ò lè múná wá. In Jesus' name, give us life. In Jesus' name, give us road. In Jesus' name, give us security. You are all fooling yourself. It is called the 1914 amalgamation. The 1914 amalgamation is the reason why every one of you is using this small light. Mr. Koikoya, can you see me? That is what Nigeria has created. Not that we don't have engineers that have gone to school to study how to produce light. We have seen people produce light, but they cannot be given light. It is called the fraudulent 1914 amalgamation. And I am here. Somebody say, I am watching you from Libya, my brother. We have light 24/7. Do you know that those in Libya, they don't have a government for the last... Not that they don't have a government. They have two governments. One government in one side, they control one side. Another is controlling one side. It has been like that for the last only God knows. There is no government in Libya, but many Nigerians want to go to Libya. Somebody is laughing on TikTok. Yes, sometimes it could be a funny. Look, yeah, you can say something is wrong in my head. It is 1914 amalgamation. It has created stress in our head. At least 100% of you are also running to Yaba Psychiatric Hospital. Then you take a lot of me. So I'm a jua like me. When we say we want Yoruba nation, no going back. Some of you say, no. We don't want Yoruba nation, no. What do you mean Yoruba nation? We want Nigeria. That means you don't have light. 21st century. We have brains, Nigerians. Let me even use the word Nigerians. We have powerful brain indigenous Yoruba people, indigenous Hausa people, indigenous Biafra people that are well ready to push the economy of Nigeria. But Tinubu is in Lagos. He cannot give you light. President Bola Ahmed Tinubu just arrived in Lagos yesterday, and yet there is no light in Lagos State. There is something wrong in Nigeria. Nigeria is not working. You know why? Because we are living in denial. Me, I don't feel comfortable with no light like this, so I'm not in Nigeria. Every time I switch off the light, it's like I'm seeing some ghosts. I'm seeing all kind of things. Shit, old country. Hey, Koiki, you cannot abandon and be calling Nigeria weary country. Nigeria now weary country. Weary country that has affected every single one of us. It has affected you in Nigeria.
it has affected us outside Nigeria. You know why? Because some of us have suffered the consequence of being called Nigeria, where if I take a Nigerian passport to the High Street Bank, they'll be asking me, which country be this? Nigeria, hey, fraudster, 419, only 419, go. Do you have a driver license? Oh, yeah. Why didn't you show us your driver license before you show a Nigerian passport? A country that has created debt and problem. It is called the 1914 amalgamation. You can also call in +44 74 04 405917 and come and defend Nigeria. Hey, Koiki, it's about leadership problem. It's because we don't have good leaders. When we have good leaders, in your corner, Mr. Yodele, no light in Bolade Oshodi at all. Eshegoni, Mr. Yodele Olusegun sọ pé a marriage of strange bedfellows. That is the 1914 amalgamation. Triple DRS. Ìlú àwọn òkú. Ọmọ ẹ̀gbọ́n mi mo tẹ bèrè tọ́ta tí mo kọ̀ sáà lọ́ra dòdò yẹn sá. Mo ti jẹ méjì. Èlò ló ń tà ládùúgbò yín. Wọ́n náà pa àwọn ilé wọn nípọn díẹ̀. Àtẹ̀mọ́bí tó. Guatemala ló ti kó dòdò yìí wá. We are in problem. Ẹ̀gbọ́n mi. Ọlọ́run mo ṣeré. Ẹ̀wù tó ti kó dòdò yìí wá. Guatemala. Ẹ jẹ́ kí n lọ Google ẹ̀. Ẹ mọ̀ pé mi máa ń like research. Ẹ jẹ́ ká lọ sí. Mo kí grandma Awoniyi. Ẹ ń rẹ́rìn mọ́ mi. Ẹ make sure pé fún mi sẹ́gbẹ́ o. Torí mo máa dẹ́rìn pa gbogbo èèyàn lénìí. A máa rẹ́rìn náà ni. Ọ̀rọ̀ wọn ò ní jẹ́ bànújẹ́. Nigeria, the shittest old country in 21st century. Ẹ jẹ́ ká lọ wo Guatemala. Ìlú wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Èmi ò mọ̀. So Google máa sọ fún mi nísìn. Guatemala. So Guatemala is in central. Kí ni mo rí? Ẹ jẹ́ lọ mú mouse mi wá. Because we ṣe ń lo. You won't disturb me. Ẹ jẹ́ ká mú mouse. Our journalists are like àmà fọwọ́ ṣe. Guatemala is Central America country south of Mexico. Easy. Tí bá sọ pé one chance. Grandma mi kan wà ní Nigeria. She's doing very well. She says she can come back to London because she has the right to come and live here, but she prefers to live in Nigeria presently. But one náà wọ́n máa ń feel lonely. Wọ́n ní Mr. Koiki, àwọn grandchildren mi ò wálé. When I feel very lonely, ebi ò pa ìyá yẹn wá okay. I mean, mo ní grandma ànẹ́yẹ máa fún mi lówó sẹ́. Wọ́n ní no. Ìwọ kọ́ ló máa sọ fún mi o. Mo ní mo send account number. Grandma lọ sórí page wa wọ́n lọ mú account details mi. Every time she's sending the little that she have. She's very comfortable. Ìjọ kan send message sí mi. Wọ́n ní Mr. Koiki, mo jáde àwọn èèyàn gbọ́ tẹ́ ń sọ wọ́n ń ṣe fàájì, wọ́n ń ṣe party, àánú mi wọ́n ń ṣe wọ́n. Àwọn àgbàlagbà ń ṣe àwọn ọ̀dọ́ tó yẹ kó súnmọ́ wa kájọ ṣe kinní yìí, wọ́n ń ṣe fàájì kiri. Oh yes, èmi ò ní kẹ́ má ṣe fàájì. Nigeria has destroyed us. You come and argue. Ẹ send the request wa ká gbé yín wọlé látòrí TikTok. Ó tó jọ́ mẹ́ta. Ẹ send the request wa. Ẹ pè ká wá defend Nigeria. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ pa Guatemala. Ìlú tí mo ti tọ́ ti gbé ọ̀gẹ̀dẹ̀ yìí dé láti London. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo distance. Ẹ jẹ́ ká wo distance yẹn. So let's look at Guatemala. Guatemala. It is population of 17 million. And ọ̀gẹ̀dẹ̀ one day London. Why is Lagos State not doing their best to buy ọ̀gẹ̀dẹ̀ from Oyo State and import it to London so that I can be seeing this ọ̀gẹ̀dẹ̀? And also we can be able to trace it because all this number 4235 Guatemala with a stamp shows and indicate that this country tí bàbá fi gbórí wọlé ó lè máa bínú tán nísìnyí. Ẹ̀yin ẹ wá defend Nigeria. Let's look at the Guatemala. Their dialing code is +502. Their official language, it is called Spanish. Ọ̀gẹ̀dẹ̀ ń wá láti Guatemala wá sí UK. Clement kí ló sọ ní Kenya and Ethiopia have the most stable power except on a few occasions of power outage. Gbóhùn sókè, TJ Baba. Same to you, sir.
á pé gbogbo ẹ̀ náà ni a máa ń kíra wa káàbọ̀ sórí ètò. tí o ti lè sọ ọkànjọ́ yẹn o ní níbi tí ọjọ́ orí tiẹ̀ dé yẹn ọkùnrin bá sọ pé ẹ̀sìn kan ni kò ṣe ẹni tó yẹ wọ ẹni tí òye òye bá sọ pé Jésù ló ń fẹ́ bá wọlé. ti gbọ́ láyé àtijọ́ nìyẹn nígbà tí mo wà secondary school nìyẹn. ọdún àti ọpọlọ wọn ti kú ó ti lọ rántí báwo ni sọ̀rọ̀ báyà bó mọ̀ ọ̀rọ̀ sọ ni ọpọlọ wọn ti kú. I always ask my parents ta ló rí Ọlọ́run nínú yín tó fẹ́ jà fún ọ tí ẹ̀ mọ̀ bóyá dúdú ni àbí àfúfú ni. so owó náà sọ́jọ́ yẹn oníṣẹ́wó sọ pé I don't believe in God, I believe in humanity. kí ló ń jẹ́ inú òyìnbó tó wà ṣé wọ́n mọ̀ ẹ̀rí inú òyìnbó ni. You are enjoying the benefit of what make humanity. Once you come to their society, you obey the rules and regulations. They welcome you to live in their society. That is humanity. Go on, my follow. Oh, ba ma si long. Oh, ba ma long ṣòro. Yala ya eniyen. That's your own cup of problem. Oh, ba ma ko long wa ìwọ ló ní ṣòro. Oh, ba ma ko ṣù ló wà ìwọ ló ní ṣòro. Àwọn mo pé anything tó bá ló wà ba ko be gba ko wà. Anything tó bá ló kò ti láwọn be gba ko sí. So, they stand on their own faith. Treat you like a human being. But Nigeria, it can never treat us. And I don't defend Nigeria. Nigeria yẹn mi máa sọ ni breakfast ke. We say breakfast. Everybody ló máa kon bí àgbò. Ó máa kon everybody bí àgbò. Only what to travel láti America tó lọlé. You go see shege. See shege bamboo ga. Before you cross, you where you dey go. Only go dey go abi. Tó bá gbé bag la ti dem ma ti finish tó bá lọlé. You go see shege for airport. You go see shege that go go airport. To put that go airport. Tó bá pé wọlé náà padà. So tó bá tún wá rìn lọ nínú street tó ti bí ẹ, you go see harass from police. Not to talk about àwọn tí ayé wọn ti bàjẹ́ tí àwọn kan gba ìjọba láyé kò bá ayé wọn jẹ́ tó wá sọ́ra the nuisance. Wọ́n ti wá di yes political talk who harass in Nigeria báwo ni màá sọ pé Tinubu ò dáa nígbà tẹ́ ẹ̀ ṣe é nígbà tí ìwé ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́ ẹ̀ mọ̀ Tinubu ṣe Èkó láti 1999 láti bẹ̀rẹ̀ democracy ló wà lọ́wọ́ ẹ̀ títí di sìn. Ó ti win gbogbo àwọn tó náà ń win Nigeria tó Èkó part of Nigeria ó ló gbẹ́sẹ̀ lé ó tún wá lọ sórí federal state ẹ wá ní Tinubu fẹ́ ṣe Nigeria ọ̀nà òbí ló fẹ́ gbà ṣe. Tinubu was governor in 1999 mo ń bọ̀ kọ́là ẹ jẹ́ kí TJ land dáadáa mo ti rí miss call yín sà Mr. Ọládèjì ẹni sùúrù ẹ jẹ́ kí n gbọ́ kí TJ land bóun sókè mo ń gbádùn ẹ TJ. tó gúlò tó yìí Tinubu was first governor in democracy in 1999 kí ni Tinubu ṣe sẹ́kọ̀ọ́. àwọn ọmọ ọlọ́mọ bẹ̀rẹ̀ protest nítorí èyìnbó ti rí wáyé ṣe rí àwa la máa fọwọ́ ara para wa nílùú yẹn èyìnbó bá a dá sí o ó dìgbà tó bá di garagbara tó bá di kókó lẹ́kàlù kó máa sálọ tó tó ìwé intervene èyìnbó ni intervene rárá nítorí nǹkan tẹ́ ìbò òfin ní intervene. àwọn ọmọ yẹn protest ní Lekki toll gate ní 2020 ẹ lọ yìnbọn fún wọn èyìnbó tó gbé rules and regulation wá kò yìnbọn fún àwọn ọmọ ìlú ẹ̀ tó bá protest yìnbọn fún ara rẹ̀ tó gbé rules and regulation wá èyìnbó bá wáyé pé àwọn lè fi ọ̀bọ lọ àwọn fọ́fadà wa ni because nígbà táwọn òyìnbó wá tó migrate wá Africa tó fi wá colonize Africa ò migrate lọ́sọ̀ mọ̀ wọ́n dẹ̀ bá Africa gba Africa ti wà ó ti wà develop people wọ́n rí pé yẹn a lè fọ́ gba ọ̀gẹ̀dẹ̀ lọ́wọ́ àwọn fọ́fadà wa lọ́ ṣe nǹkan tó ṣe yẹn ṣùgbọ́n nísìnyí anybody tó bá ń claim pé Nàìjíríà máa da ẹnu mú dé ìtijọ́ sí Nàìjíríà fẹ́ da wa kí ni Nàìjíríà yẹn kó máa da yẹn kí ni Nàìjíríà yẹn ń produce torí gbogbo ló ń produce nǹkan kí ni Nàìjíríà yẹn kí ni kò tẹ́ ń produce epo tẹ́ ní ẹ̀ lè refine ẹ̀ lọ́dọ̀ yín ẹ máa gbé lọ ọ̀tá ni ata ẹ̀ lè produce ẹ̀ ẹni kí ẹ̀ lè produce ẹni ẹni kó ẹ̀ lè produce iron ó yẹ kí wọ́n Nàìjíríà yẹn tẹ́ ń pọ́nlé yẹn kí ni nǹkan tó ń produce. So ọ̀pọ̀ tó pariwo mo bá àwọn kan á jù lánàá lórí TikTok náà ni ọmọ ẹ̀ a ti ní a lot of problem in our society a ti ní àwọn Fúlàní tó ti gbọ́ Yorùbá tó gbọ́ dáadáa gan jù àwa lọ. They now come outside like okay ẹni Nàìjíríà ọ̀gá ṣèbí Tinubu ló wà bẹ́ẹ̀ sí ṣe ìṣirè ni Tinubu olórí burúkú yìí wò he was governor in Lagos State 1999. mo kẹ́ ẹ̀ val Ọlákúnlé. kí ni nǹkan tẹ́ ṣe sí gbogbo Èkó kí ni development tó bá Èkó. I was born and brought up in Lagos State ta ló fẹ́ fọwọ́ lálẹ́ fún mi ó lè fọwọ́ ló máa kọjá lẹ́gbẹ̀ẹ́ ara wa ni àjọ nílẹ̀ yìí ni àfi tó bá fẹ́ kú ló máa ń fẹ́ fọwọ́ lálẹ́ fún mi àjọ nílẹ̀ yìí ni. So nǹkan tá a sọ tá a bá jà fún ẹ̀tọ́ wa ká ní bá ọmọ Ìgbò ṣe la ṣe ń ṣe ni ta lè ṣe sí àtọ̀mù ládùúgbò wa ni a máa jáde kúrò níta wáyé ṣùgbọ́n tá a bá ṣe
insecurity Nigeria fún aláàrẹ̀ ó máa padà wá ṣe fún wa ìgbà tó bá dẹ̀ máa ṣe fún wa yẹn ó máa bítà jù báyìí lọ ó kàn ní pé àwọn tó jẹ́ youth sí most of them yes ó máa bítà gan àwọn youth sí ọpọlọ wọn ti rá and they don't know most of them I can't really blame them because they don't have history couldn't they have history when they are growing up in school they could have known who they are so most of this millennial generation tó ń gbé Nàìjíríà sórí àtàwọn bọ̀dá àgbàyà tó ń ti lẹ́yìn pé Nàìjíríà máa dá Nigeria matter for 63 years. See, no standard electricity. My brother, for you know what we now. She want to be British that communal law for 72 hours. Àfi tó bá jẹ́ pé àfi tí emergency gidi bá wà gidi. Loma, kódà ọ̀dọ̀ mama ṣiṣẹ́ round the clock to make sure that they can bring it back up as quickly as possible. Crisis yẹn máa pọ̀ ju nǹkan tó fẹ́ resolve lọ. Bẹ́ẹ̀ni. Torí wọn lè fẹ́ kó ṣẹlẹ̀. People are living on oxygen tó jẹ́ náà ni. People Benny, you're right. Do you know that Nisuru, TJ, do you know that there are some people are living in their house and they are also treating themselves with some chronic disease? So Tinoba Kuro Lodo Monye, they would die within the space of 1 hour. And what was it for our way? You can press charge their government. Mistake mistake for 72 hours. It can never be possible. But Lord Tiwa tí ìrìn kankan ta fẹ́ pè nínú ọjọ́ kan tá máa sọ̀rọ̀ 72 hours and then tá máa wí Amanidia of Africa in Nigeria ọ̀nà bologba giant no. Let me before you go, let me give you the statistics because we talk about Guatemala. I didn't know that Ogede Ibe ló ti ń wá. $13.17 million is the total value of fresh or dry United Kingdom import from Guatemala of bananas and plantain, fresh or dry, was total value of 13.17 million during 2022. Do you know that the distance between Guatemala to UK is much longer than bringing it from Nigeria down here? Distance, you're talking about island that close to America. It's American territory. Guatemala, Puerto Rico, Dominica, they are all American territory. I can easily travel. Hello, Joe Moke. Èèyàn ti gbowó àti sowó rẹ̀. So, Guatemala, territory America ni. America ló ń control ẹ̀. Gbogbo nǹkan táwọn bá fẹ́ jẹ́ ń bí báyìí. Àkótó lè ṣe pé ìlú yìí, tó bá wọ food store, ó jẹ́ ìdíbí ìlú òyìnbó ni. Ó lè wọ any grocery store. Fresh fruit ló máa gbé lójoojúmọ́. Jẹ́ kí Kọ́lá yìí sọ̀rọ̀. Tó bá ṣe around, just hold on there. Thank you so much. Hello, Kọ́lá. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín náà. Ẹ ṣe fẹ́ bá a dá sétò ní sà. Ẹni sùúrù mo ti gbọ́ yín dáadáa ẹ jẹ́ increase volume yẹn bí akẹ́dẹ̀ bá increase látọ̀dọ̀ yín kọ́sà gbọ́ yín dáadáa ẹni kí ni sà. mo ní kí n kàn ṣe oge ṣé ń gbọ́ à ń gbọ́ yín nísìn yes. mo ní pé kí n ṣoge kí n ṣe lọ sí Nàìjíríà mo bá ra tíkẹ́ẹ̀tì ṣé mọ̀ pé ìjọ tó ti ra tíkẹ́ẹ̀tì báyìí lọ́kàn mi ò ti bẹ̀rù sí lálàkàlà. Kí ló dé. bí kí n sùn kí n bá rà síbi tó dúdú. bí kí n sùn pé. ẹ wọlé àdúrà lọ. ẹ wọ́n mọ̀ ọ́n pé àbíbo ìjà wèrè ní kí ló pa owó orí ọ̀rẹ́ fún ẹ̀jì. mo bá káńtù tíkẹ́ẹ̀tì mi ẹ̀yin yálà èló ni àwọn òṣèwọ́ àwọn òṣèwọ́ tó kù bá. ẹ ṣáà kó chẹ́ńjì tó kù wá. ìjọ tí mo káńtù tíkẹ́ẹ̀tì ẹ báyìí gbogbo àlàkàlà tó wà tí mò ń la gbogbo ẹ̀dẹ̀ lọ. Bọ̀ kí ló ń fa pé a fẹ́ lọ́lé àyàwá láti máa já ẹ jẹ́ ká fọ̀rọ̀ Yorùbá nation sílẹ̀ kí ló dé tíyàn ṣe fẹ́ padà lọ sí ìlú ẹ̀ táyà gbọ́dọ̀ máa já ẹni bá fẹ́ travel lọ sọ́nà other country àyàwó kì í já why is it that a bá fẹ́ lọ́lé ẹ̀mí wa máa ń kó sókè ju bó ṣe yẹ lọ. àpapọ̀ ìkíní ẹ̀ owó wọ́ọ̀rì ni ó wà láì pé abẹ́wò àgbà mi kéèyàn ó tún báyìí kẹ́ẹ̀dẹ̀ máa lálàkàlà. ọjọ́ tí mo lọ káńtù tíkẹ́ẹ̀tì mi báyìí pé ó lè jẹ́ lọ́lé mọ́. Ẹ sábà bí tó ti ń pè. Mo mọ̀, yeah. Tí mò ń forí ẹran ni. Tí mò ń gbọ́ ọ̀gá. Àti wà ní big problem. Massive big problem. Àti wà ní big problem. Ẹ̀gbọ́n mi, àwọn tó máa ń sọ pé argument wa because we have to also consider some people. Wọ́n ní Koiki, ẹ̀yin tẹ́ ń béèrè fún Yorùbá nation. We understand, but wọ́n máa always fi bọ́ sí lẹ́yìn
ṣé bọ̀tí wà lọ́rọ̀ ibi tílẹ̀ lè wà lé ní ṣé ká sì fi díẹ̀ ṣe pé ká ṣe Nàìjíríà for another 30 years ká ṣe for because gbogbo tá à ń sọ yìí Tinubu náà máa kúrò nísìn Tinubu gbọ́dọ̀ tún support party ẹ̀ ìyẹn tó bá ti pín Nàìjíríà because party ẹ̀ ló support òun ẹ rántí pé El-Rufai ní Tinubu ò ní right but àwọn làwọn push ẹ̀ wọ́n dẹ̀ ti fi El-Rufai jẹ gbọ́ba níyì nísìn wọ́n ti ń prepare òun sílẹ̀ ṣé right tá à ń béèrè yà àtàwọn tó ń sọ pé ká ṣe sùúrù yẹn kí lè rò pé ó lè ṣẹlẹ̀ láàrin àwa méjèèjì mo kí Princess Esther Akari mo kí Doctor mo kí ẹ̀ǹtẹ̀ wọlé mo gbọ́ yín sà. bàbá Kóìkì àwọn tó wà Nàìjíríà wọn ò mọ kankan àdéhùn ìjẹ́ ìjọba tó gbé Nàìjíríà yẹn ó tẹ̀ lórí ọ̀fẹ́ àti wá gbé lápò. wọ́n fún wọn visa náà ni àfi invite wọn wá wọ̀ fún wọn visa ká gbé wọn wọlé náà ni. wọ́n á yọ ìjú báwọn máa fọ́ máwọn pọlitíṣà wọn lórí fúnra wọn lẹ́nìbọ̀dì fún wọn kan. ibi jẹ́ mo ti ń bọ̀ látàrọ mo ti gbówó mi sáfò. ọ̀rọ̀ yín lọ̀rọ̀ ìyàwó mi ni ti bá ní báwo ni iṣẹ́ àánú wọn ti jẹ gbèsè tèmi. inú mẹ̀sí ọlọ́yẹ́ mo wà. tí mo ń lọ tí ò dáàbò tí ò dẹ́ni ibi jẹ́ mo ti ń bọ̀. bẹ́ẹ̀ kọjá ìyá ara yín. ní ìdẹ̀gbówó lọ káàdì rà wọ́n fẹ́ díẹ̀ ní. àbí. wọ́n yọ tó ọdẹ pàdé ní owó oṣù mi ní. mo mẹ̀sí ọlọ́yẹ́ táwọn èèyàn ń pariwo. téèyàn kan dẹ̀ ni máa lé yín mú lójú títì pé bàbá àlàyé ló ń bọ̀ yẹn bàbá àlàyé ló ń bọ̀ yẹn tẹ̀wá mọ́lẹ̀ kó kọjá. èló ni bá ti lọ kéde ẹsẹ̀ fún oníṣẹ́ kan tó jẹ́ nọ́ọ̀mà iṣẹ́ náà ni. àbí àní ìlú iṣẹ́ tó bá ṣàtì ń ṣe nǹkan kan tó rí pé evidence wà tó dẹ̀ ní tó dá. mi ò fi sàtífíkẹ́tì gbàjẹ́ ọ̀yẹ́kẹ́ tí mo rà àwọn ọ̀dẹ́ ẹ ní láti là mọ́lẹ̀ irú èmi lèmi lè máa là tẹ́mọ̀ yín ò ní láti là wọ́n ti yé mi. So irú iṣẹ́ tẹ ránṣẹ́ yẹn basic job tẹ kọ ránṣẹ́ yẹn ẹ wá rí mẹ̀sí olóyè ẹ wá rà á àwọn bàbá tiwa tó gùn tó fi kú nìyẹn kọ́nà fọ́run kẹ́ gbogbo wọn. ẹ lè rán maintain ayé yín lọ díẹ̀díẹ̀. ó jẹ́ wà nulẹ̀ gbogbo ẹ̀ wà nulẹ̀ mo tún ní pẹ́ǹtì lọ́wọ́ wọ́n ti sanwó oṣù mi fún mi lónìí. owó December mo ti gbà. oṣù mà ti parí ẹ̀gbọ́n mi. Now ká tí wàá fi gbogbo yẹn sílẹ̀ so that means pé pension yín gan ó guarantee tàìtàn tẹ́ bá máa fi retire lágbára Ọlọ́run. wọ́n máa san pension fáwọn tó wà nílé. ẹ gba pension lọ́wọ́ wọn tí ń fi kú ni. Now ẹ má yẹ kárọ fúnra ẹ̀gbọ́n wa ṣé Nàìjíríà sì lè dá. kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà mọ́. basic amenities. wọ́n ní paracetamol wọ́n ní ibuprofen kò sí oxygen lọ́sítù mo ń gbọ́ yín ẹ̀gbọ́n mi TJ. Fẹlá ní water light food house kí ni ìgbádùn tó jẹ́ lóyún. bẹ́ẹ̀ni nǹkan mẹ́tẹ̀ẹ̀ta náà nìyẹn water light food mo ti jẹun nísìnyí ikùn mi ti kún báyìí fàájì ló kù iná wà. ó dáa ẹ̀gbọ́n mi ẹ ṣé gan ni thanks so much ẹ ṣé gan ni mo ń gbọ́ ẹ TJ ẹni tó bá fẹ́ pè wọlé +44 74 044 059 17. ìlú òyìnbó ìṣèjọba ọ̀run ìlú òyìnbó ìṣèjọba ọ̀run ìtìmọ̀ mi ìyàwó èèyàn ní ìtìmọ̀ mi. ó dáa. gbogbo ìgbádùn tí mo jẹ́ lu òyìnbó ìyá mi ò lè jẹ́ Nàìjíríà. ẹ máa ká tẹ̀ lọ́bẹ̀ a máa jẹ́ kí ìyàwó jẹ́ ẹ jẹ́ ká tún bá kọ́là tó ń bọ̀ ẹgbọ́n sókè my brother tó jọ mẹ́ta shalom. ìjọ kan pẹ̀lú Mr. Koiki kò ṣe náà. èmi nìyẹn sà. à ń ṣe ṣàlàwọ̀. My brother, do you know that the video of that Biafra and Ambazonia ṣe na popular down on YouTube page mi mo wá lọ́wọ́ táwọn ọmọ Yíbò àwọn tó stream and the same thing pẹ̀lú èmi náà wọ́n put wọn down kí lè rò pé put ọ̀dọ̀ tèmi down because I know you were on that thread that night. The following day wọ́n pull it wọ́n ti pull video yẹn down YouTube ti pull it down. Okay, you know what? Yeah. nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé thank God ọlọ́run fi sí ẹ lọ́kàn pé kò béèrè for you to ask that question because I watched that Biafra and Ambazonia. What is there? They know that you are the focus point of the Yoruba nation. Okay? And the level that Biafra is going, they don't want Yoruba to wake up. That is just it. They don't want Yoruba to wake up. I've been saying it before. This I always look among the Yoruba,
some of the people that are at the top of Yoruba nation, majority of them are working for MI5, FBI, CIA. One of them won a lot of money. Yoruba, you want also Yoruba to so, because Mr. Man such a Yoruba Gongoni president, the British government, American government, not bury Yoruba to Biafra. Because Yoruba Gongoni or Malade, Mr. Man such a Bonkotoni Berry, don't Paris. That is it. So, Yoruba non Beru. The last time that a campaign in central London, there was a statement I made. It's not just me, it was what God gave to my spirit. Said, look, in country Yoruba láti ṣe ni pé láti kọ́ ogun síta. Òun ni Britain àti America ń bẹ̀rù. Ìtorí ẹ̀ náà ṣe lo kí lorúkọ obìnrin olóṣì yìí kó lọ declare Yoruba nation that time. Tó bá yẹ pé báyẹn ni àwa ni chief àti bàbá professor wọ́n declare ni. Kò sí nǹkan tí Britain lè ṣe ẹgbà pé bóyá ní military àwọn ọmọ ogun wa ní àwọn bàbá ọdẹ wọ̀nyẹn nǹkan tẹ́lẹ̀dùmarè sọ nìyẹn. mo kí àti ṣe tv mo gbádùn ẹ̀gbọ́n mi. so nǹkan tí ìtorí ẹ̀yìn Yorùbá wọ́n bẹ̀rù Yorùbá ní ọmọ aládé kìnìún ẹ̀yà Júdà. So ìtorí ìṣe fún fídíò yẹn. Because I was wondering that kódà mo láti lọ wo page àwọn Biafra lónìí pé ṣé wọ́n put tiwọn náà down? Why have they put the video down? Because wọ́n no go against community standard. I was very shocked. Mr. Koiki, nǹkan mímì ní sọ. That's fine. Ṣóyè now. Because well, you know, it's a long time we've never spoken. Yeah, no, yeah. Ṣóyè. Àwọn tabari ra wọn sọmọ yẹn. I always watch your program. Tiban drive, listen me drive man wolori my other my car, my stuff. So nǹkan tí n try out is sọ ni pé àwọn funfun wọ̀nyí, the British, their king gangan Charles. Okay? They communicate with us, me and my brother, telepathically. Okay? Only nǹkan tí wọ́n ṣe lóru èní. If I was not thinking about you, just here, and they brought you into the scene. They mean it's you know, because they try to manipulate me psychologically because I know where I stand. Okay, and I know that this something me and my brother is doing. So they want to change the narrative. So and which they cannot change. You know. Then let me go to some questions you were asking before. You know, because you were saying something about Nigeria. Yes. Because number one, we have to understand all these insurgencies that is happening is being created to destabilize a nation that has a future. And this is what the Britain and America they created. They started it from the time of Al Qaeda. You know, and when they call say IS, Islamic State, okay, because when they started with it, when they finished using what's it called, Al Qaeda in Afghanistan, then they created ISIS, the same Islamic force they created IS. So IS, don't forget, where they want to take the next war to was what? What's it called? Iraq and what? And Syria. This is why they call it ISIS. I just stand for Iraq and S stand for Syria, Islamic State of Iraq and Syria. So now, want to destroy Iraq and Syria. So about 2.5 years ago was when they bring ISWAP to where? To West Africa, Islamic State of West Africa. So now, last month was not 3 weeks ago was not when David Cameron said, okay, Nigeria is an Islamic State. Yeah. Because they've already prepared it, because that is where they want to destroy them. And even what I'm saying now, I've never came to this knowledge, you know, about 7 years ago, or more than that, when I was still working in Westminster. Okay? I had got an information, I'm keeping all this information.
I got information the nations they want to target. Iraq was there, Syria was there, Nigeria was there, and some other nations that they will use Islamic State. That was more than 10 years ago. This one, I've been trying to see whether I can retrieve something or anyhow on my phone, on my laptop. I couldn't because I changed laptop. Because one well realize it now. Because I've been saying it, people Yoruba nation or Biafra nation, what is about to happen is more than having just a Yoruba nation. I've been saying this all a long time. The British government, they know it. You will see what is happening now in Syria. In Israel. And we know what Yemen is doing. The whole Yemeni, the Houthis, the Americans, they are afraid to attack them. Do you know that? Let me support you with that. Just yesterday, I was watching Vantage. I'm sure you know the woman. And they were talking about even Saudi Arabia is scared to intervene because our Houthis here, our Yemenis here, they say, Toba, Saudi Badasi at the United Arab Emirates, and the only ship, only Russia Sea, only Russia ship, the Red Sea, I know I was on the program, I know. Red Sea, Bono, Buruku, Nisi, that could be this is why. War better anytime. Niko don't find the Red Sea, what I want to see. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí is because of the Yoruba. Yoruba lọmọ aládé. Bẹ́ẹ̀ àwọn èèyàn wo ìtìjì sí wọn àti mọ̀ nǹkan is spiritual something that is happening. So nǹkan tó tẹ́lẹ̀dùmarè try láti ṣe ni pé because ìgbà tí àwọn funfun máa wá sórí oyè ọwọ́ Mid and Persia náà ti gbàjọba. Ṣóyè now and the Iranians once in doing what is very retaliate. Ṣóyè now so gbogbo àwọn war gadget tí kìíní ń lò Germany Iran ló ń kó fún wọn. Ló support wọn. So ìtorí ẹ̀ ni wọ́n ṣe ń wò pé wọ́n ò lè súnmọ́ Iran because any second tó bá ṣe fún Houthis báyìí Iran ti wọlé nìyẹn. Bẹ́ẹ̀ni. O ma escalate gidi ni. O ma escalate. Ìtorí ẹ̀ ni America ṣe ń sọ pé they don't want to escalate the war in the Middle East. It's a lie. I will tell you a secret. Because ìdà kan lọ́nà fún òfin láti fi jà àjíṣà. Ìdà ẹyọkan yẹn òun náà ń lò. Ìdà yẹn jẹ̀ náà fẹ́ lò láti fi pa àwọn Gaza, àwọn Palestinian. Òun náà tún fẹ́ lò náà tún fẹ́ fi shoot nuclear bomb. Wọ́n ọ̀dẹ̀ tún fẹ́ shoot nuclear bomb. Then God fẹ́ ṣe. Ṣé mo pé Asakiano, Shalom, my brother. Do you know that yesterday, North Korea sọ fún America, ó tún fóun lẹ̀ fún America lánàá. Bọ̀bọ̀ North Korea rẹ̀, ó fóun lẹ̀ gidi fún America lánàá. But talk about careful, we might release nuclear warhead. Yeah. Osola. It's true. A room by Britain and America for now. Because Osagbara Mono they are just faking it to make it. But be my journal, meeting and you know what you're saying again? Do you know that the same guy, Bobo Chukwemeka actor, Tomanche, Lori, ma follow threaded at that on the X page. Okay. Exactly the same line that you are talking about. He talks so much on that same part, babe. And what now only can migrate kúrò láwọn ìlú yẹn pé because tí wàhálà bá dé nílé sustain nínú ìlú tá wà yẹn. That's it. Only gotta move away. We gotta move away from some of the countries. It's a very deep conversation. Things is gonna happen. It might not be now, but things is gonna happen. Oh my shele. Yeah, things gonna happen. Irú ilẹ̀ Yorùbá ń sìn. Irú ilẹ̀ Yorùbá ó máa ṣẹlẹ̀. Family ló máa ṣẹlẹ̀. Kí náà ti máa ń pè? Iyàn. Tí kò ní sóòtún. Iyàn ló máa ṣẹlẹ̀. Ó máa dé point iyàn. Ó máa dé point jẹ́ pé wọ́n máa para wọn jẹ ni. So àwọn olórí ìwádìí náà fà á àwọn ọba wọn yẹn báńsì àkọ́dà pé kí ni ètò because ìfi wọn tọ́lọ́ ti fi wọn wá ní ṣóyè náà so because owó ìyàn yẹn òun lọ́nà fẹ́ fi pa àwọn tí wọ́n ń ṣe ara wa so wọ́n sọ Yorùbá jẹ́mi àti ìwé ìbàjẹ́ sọ yìí lọ wọ́n gbọ́wọ́ ní gbogbo ẹ̀bẹ̀ tí wọ́n ń ṣe ara wa àṣírí tún nìyẹn so ìyàn yẹn wọ́n máa tó dé pé wọ́n máa para wọn.
so ìtòrí ẹ̀ sọ pé ẹ̀yọ́ ọmọ wa yẹn jẹ́ kọ́ wá ṣe ọlọ́mọ ọmọ tí wọ́n ni ọlọ́mọ ọmọ tí wọ́n pé yẹ ọmọ yìí ni ó yá ṣe wọ́n ló ti wà bẹ́ẹ̀ sí kí ló ti ṣe fún Yorùbá. ó wà bẹ́ẹ̀ kò lè fún wọn níná ó yẹ kó pàṣẹ pé tó máa fi kúrò lẹ́kọ̀ọ́ iná gbọ́dọ̀ stable for the how many days ó fẹ́ lò ó fẹ́ lò 6 days ó yẹ kó channel gbogbo iná yẹn kó padà wá sẹ́kọ̀ọ́ tó bá tẹ̀ wá kúrò iná wá lọ wọ́n sì sọ fún wa pé kò síná lóṣòdì lẹ́nìí òun dẹ́ kí ni distance Òṣòdì sí bọ́dí náà ẹ máa tọra yín. so nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé àwọn ọmọ Yorùbá náà láti dìde gbogbo àwọn tí wọ́n pèrè àwọn ní Yorùbá yìí láti tọ́lọ́ ń dúró àwọn ni wọ́n láti gbá kọ́ gbá bọ́ ṣe máa destroy wọn. ìtọ́sọ nǹkan tó láti ṣẹlẹ̀ nìyẹn kò sí pé bàbá wa lè kí ni lè no àwọn bàbá ti gbẹ̀gún jẹ wọ́n ti gbẹ̀gún jẹ. àwọn bàbá tó sì lọ pàtí Fáyọ̀ Adébánjọ sì lọ pàtí kan lánàá bàbá yẹn kò wọ́n dìímú lẹ́gbẹ̀ẹ́ báyìí ó fi gírin lẹ́gbẹ̀ẹ́ báyìí at 95 ó sì lọ pàtí. at 95. at 95 àwọn apariwo pé yà ń jẹ wá. wọ́n jẹ́ kí àwọn ọmọ Yorùbá ìyá dẹ̀ ń jẹ ọmọ Yorùbá. ẹ ó dàn Shalom ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ brother wa ní TikTok yeah go ahead TJ. okay all praises. yeah go ahead TJ. ní bàbá ìlú pàtí ká ní àwọn ọ̀dọ́ àti ìṣètò àwọn ọ̀dọ́ sẹ́ ó yẹ ká lọ ṣáná energy wa sọ́dọ̀ àwọn pípì àwọn ọlọ́pàá yìí wa jẹ́. bàbá yẹn sì ń lọ pàtí at 95. nígbà tí ó ṣe fún challenge bàbá àgbàlagbà yẹn tó fi máa rà sí. ẹ wá ní kí bàbá yẹn wá náà wá restructure tó máa wá títí tá máa fi tá lọ́jọ́ máa fi dé láwọn wà yẹn. restructure wo. this is what I always say to people this àwọn bàbá yìí I don't blame them now we came to realize let's use our action against them. And they've done their own bit anyway so they've done their own bit. because nígbà tá a ti mọ̀ pé yẹ̀sìn kan tó ń ṣe lájọ́jọ́ yìí kò lórí kò nídìí àtàlẹ̀ tí bọ́ǹsì agbọ́n lé wọn kúrò lórí àga ní ẹ̀lẹ́fìtì ẹ ti báyé jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó báyìí tó kù jẹ́ finally ẹ wò pàtí fẹ́ láti kọrin water light food house. ọba nílé èmi Friday kó tó wá wù ní máa jẹ ojoojúmọ́ lọ́dún because I work I earn money. bẹ́ẹ̀ni ẹbí mo kí grandma comfort èmi ọkàn ló náà ń drive Mercedes nísìn iṣẹ́ táwọn dẹ́ ń ṣe báyìí gan báyìí pé Nàìjíríà lọ ti ń ṣe ni wọ́n tó lè rí Mercedes yẹn rà bí a kò gé orí èèyàn. mọ́tò tí mo wà ní báyìí Alfa Romeo o lè gba Nàìjíríà tá ló fẹ́ gbé fún ẹ. kò ṣe ó bá ti wọ bẹ̀ humanity ló fi ń gbé ìlú òyìnbó ó kàn jẹ́ pé òyìnbó let's be honest ẹ jẹ́ ká sọ ọkọ fúnra wa àwa dúdú àwa làdá fúnra lára wa when you said about it yesterday Lugard when they amalgamate the whole region together to become one nation. These people they are not wicked they put a date on it they didn't say forever they said if this unity is not working after 100 so kí ló wá dé táwọn tiwa wá ń try láti still hold us together. That's a question for us, not for them. When you say these white people they are bad, you are bad to yourself. When they join you as a first nation together, they still put a date on it. They don't say forever. They mention dates, and that date has been expired, and you're forcing the life to live together. So that means pé àwọn ọba wa ti compromise, àwọn olóṣèlú ti compromise, àwọn elite wa gbogbo ti compromise, àwọn dẹ̀ lọ máa rub shoulder tó bá jáde tí gbogbo máa rub shoulder pẹ̀lú ra wọn. Ìjẹ̀bú ní òrìṣà Ìjẹ̀bú gbogbo agẹmọ mẹ́rìndínlógún tó wà níjẹ̀bú máa gbé ẹ àgbẹ̀ ògùn kan tó jáde látàrẹ àgbẹ̀ ògùn rẹ ṣùgbọ́n sẹ́ ọba Síkírù Àwùjalẹ̀ àwọn òrìṣà yẹn máa bínú sí i wà láìta láì sọ́kùn láì lè sí láwọ́ àkọlé yẹ yín. ìyá àti bàbá tó bí èmi ò kí ń ṣe ọmọ àlè ìyá àti bàbá tó bí mi express ló lálé wa láàrin mo mọlé ìyá mo mọlé bàbá mi so ọmọ Ìjẹ̀bú pọ́nbílé ni mí ẹ wá ní òrìṣà Ìjẹ̀bú máa gbè yín kó lè gbè yín sẹ́ àwọn agẹmọ mẹ́rìndínlógún yẹn sẹ́ wọ́n máa padà lẹ́yìn yín díyà tí díyà jẹ lọ́wọ́ Àbáṣà tó fi jáde láyé ẹ̀yin wá lọ gbé ọmọ Haúsá wá ẹ wá fi ń jẹ ọmọ. kò tẹ̀ ń jọmọ Haúsá Fúlàní gidi ni Fúlàní ni ẹrù fáì kò tẹ̀ ń ṣàwùsá rárá Fúlàní ni. yóò bá tiẹ̀ jẹ́ náà méjì ẹ wá lọ gbé wá sílẹ̀ tiwa ẹ wá fi ń jẹ oyè owó náà bá fún yín bọ̀bà nílẹ̀ Yorùbá. mo kí Alhaji Mákàjọ́lá. tí òrìṣà Ìjẹ̀bú tó bá ti ń gbé yín tẹ̀tẹ̀lẹsẹ̀ wọ́n máa kọjú sí yín àwọn aládé máa kọjú sí yín agẹmọ mẹ́rìndínlógún wọ́n máa bínú sí yín iṣẹ́ ṣe làgbá ìdẹ́mi bá lé ayé ni mo dẹ̀ máa gbàgbọ́.
Story never saw for me. Jesus, he came from here. Anobi came from here. That story, it tells my more life. His story, let us understand that. So, nígbà tó bá sọ story fún pé Ọlọ́run Jésù sí wa, Ọlọ́run Anobi sí wa. Àwọn bàbá tèmi ń kọ́ ní nǹkan tó ti ń sìn tó jẹ́ àbáláyé tiwọn tó lè fi ń pe Olódùmarè. Tó lè fi ń pe Olódùmarè. Ẹ wá ní àṣà tèmi kò dáa. Ní Brazil bíbáyìí, Ṣàngó, Ọya, òun ló ń bọ. Ní Exodus bíbá, òun ló ń bọ. Gbogbo nǹkan tẹ́yìn ní kò dáa, òun ló ń bọ ní lókàn lùí. Cuba. Ọ̀bọ̀ ṣáájú kí ló dálẹ̀ lọ mẹ́rin. Wọ́n fi ṣeré rárá. Guatemala tó náà ti ń gbèrò wá iṣẹ́. Bẹ́ẹ̀ni. Ó sì ní àwọn tó jẹ́ ìyá wa bẹ̀. Tó jẹ́ gbogbo wọn, yes. Nǹkan tẹ́yìn ní kò dáa, òun làwọn gbàgbọ́. Ọlọ́run ló máa ṣèdájọ́ anybody. Òun ni ọ. Ẹ ti bà everything jẹ́. Ẹ ti bà ayé jẹ́ gan. You can't fight for God. Ẹ ti bà ayé jẹ́. You can't fight for God. You know God. You're wasting your time to say you want to fight for God anyway. Ọlọ́run pastor, àwọn àfà, Ọlọ́run pe àwọn abẹ́fẹ́ sórí burúkú ni. Tọ́lọ́ bá pè ẹ̀yin, Jésù ló pè mí ni. Ọlọ́run pe ẹ̀yin. We are all man-made. We are all God-made. So mama sọ pé Ọlọ́run pè wọ́n, you're not superior than me. And I'm not telling you I'm superior than you. So keep that aside. Ó dìgbà tí àwọn tẹ́lẹ̀ mo sọ lẹ́ẹ̀kan, àwọn ọ̀dọ́ tó wà Nàìjíríà, ìyá ẹsẹ̀ Ọlọ́run máa jẹ́ kó ní pọ̀ jù báyìí lọ. Ìnira tẹ wà nínú ẹsẹ̀. Àwọn ẹbí mi wà bẹ́ẹ̀, Ọlọ́run máa jẹ́ kó peléke jù báyìí lọ. Gbogbo wa lójú àjọ máa kú. All of us will feel that. All of us will feel that. Ó lágbára o. No! Àwọn Nàìjíríà wa, èyìnbó tó amalgamate wa, they said 100 years. Ó dẹ̀ ti pẹ́ 100 years ẹ̀ ti pẹ́ láti 2014. A dẹ̀ ṣe manage títí di wákàtí. ISWAP reportedly raid Nigerian police station and kill a cop in Borno State. It's all part of the game. It's all part of the game. The Islamic State West African Province, ISWAP terrorists. Last week on have reportedly killed one policeman, cut away one vehicle during an attack in Gubbio Police Division Office in Nigeria, northeastern Borno State. This was revealed in expose on Friday by counterinsurgency expert and security analyst in Lake Chad, Zangozola and Makama. The gunmen came on 2 Hilux vehicles, 7 motorcycles before the shootings periodically attacking the police division office in Zangazolo. Ìjọ la fi máa ṣe gbogbo eléyìí dá. Ẹ wá ní káwọn yẹn wá lọlé. Ẹni bá lọlé a jẹ́ pé ẹ̀mí ẹ̀ yí dáadáa nìyẹn. You are disgrace to humanity. We are disgrace to humanity. That shit whole country. Nigeria is a shit hole. Nǹkan tó ṣẹlẹ̀ ní Congo, genocide tó ṣẹlẹ̀ ní Congo, ojú ti Gaza lọ, ojú ti Gaza lọ, but nobody talk about it. Bẹ́ẹ̀ni. The same thing applies to my own country. Silver badness no care. Where I came from. I only speak for where I came from because I know my people are suffering. Bẹ́ẹ̀ni. Ẹ máa sọ pé Nàìjíríà máa dá, ẹ mú dé ìtijọ́ ẹ̀ wá náà. Ntọ́ sọ títí tí grandma mi fi kú nìyẹn. Tó bá ti ṣiṣẹ́, you end your pay. You can't only gbé ní ìbúlá ìṣiṣẹ́ náà, about the rest of life. Láíláí. Kò sóúnjẹ. Nǹkan tó bá ṣe ló máa jẹ. Ìyẹn mo sọ pé gbogbo àwọn tó náà wọ́n ń bọ̀ lábroad ẹ ṣáà máa bọ̀ gbogbo àjọ máa struggle ẹ̀ ni ẹ máa bọ̀ ẹ máa bọ̀ gbogbo àjọ máa wà níbà yẹn ni. Ìwọ kó máa ṣiṣẹ́ gan ìwọ náà máa bàtí pé ṣé mi náà mo ṣiṣẹ́ báyìí. You got to work ni. You gotta work. Yorùbá ní Ọlọ́run máa ṣe wá lóníṣẹ́ ẹ má ya wèrè Ọlọ́run máa ṣe wá lóníṣẹ́ because he has to work. He has to work. Àwọn òwe wèrè àwọn ọ̀rọ̀ wèrè náà máa tó máa direct ní síbi tí ò lọ. Ìjọ la fẹ́ ṣe gbogbo ilé ìdá ṣùgbọ́n ẹni pé báwo mo Ìgbò ṣe ń ṣe la lè ṣe lẹ́kọ̀ọ́ ni la lè ṣe ní south west wa ni. Ìyẹn náà ni brother the last one yẹn sọ so what you realize pé àwa need láti make that push but because we are not making the push it's like they are not seeing the seriousness from our end. Àwọn Biafra gan dẹ̀ mọ̀ pé push tiwa gangan ló lè ran tiwọn náà lọ́wọ́. Because I was wondering why they were able to pull down a video that is still on the same platform. Not on Biafra. But because they so weak mind Yoruba. Because yes, it's weak mind. Tinubu today and you can see the pains in the heart of people.
On a daily basis. On a daily basis. Èèyàn mélòó ni èèyàn fi support? Èèyàn mélòó ló fi fún lówó? Ẹ bá pín 20 million níbí báyìí lálẹ́ nísìn kò rán nothing because it's just a day owó lẹ fi gbà yẹn kò lè rán nothing. Kò lè rán nothing. Ọ̀rọ̀ Tinubu wa náà máa yọ 50 million. Ó máa make sure pé 50 million Nigerians will be out of poverty by the next 3 years. Ọ̀nà wo ló fẹ́ gbà ṣe? Miracle ló fẹ́ fi ṣe. Ṣé tó pè ní 50 million ni? 50 million ṣe nọ́mbà kékeré. That means pé 50 million will be out of poverty. Àwa kù 150 million. Bí àwa tó wá ṣe 50 million tó kù ní another 4 years. So tó bá wá lọ tán, àwa kù 100 million sílẹ̀ fún nọ́ndánà tó ń bọ̀. Ìyẹn àwa bà gbogbo iṣẹ́ tó ṣe jẹ́. À ń bọ̀ sí gan. Ó ti kó 10 million kúrò ní poverty. Ẹ mọ̀ tó ń pè ní poverty ni. Iṣẹ́ òun ló fẹ́ ṣe. Tó bá kó fẹ́ ṣiṣẹ́ ni tó fẹ́ lo force iron. Nígbà tó wọlé, you could have used that force iron against them. Kò lè rárá. Kò lè rárá. Tinubu tẹ̀lé. Iṣẹ́ òun lọ́pàá ló fẹ́ ṣiṣẹ́ yẹn tó fẹ́ achieve ẹ̀. Kò rárá. Kò tẹ̀ show pé òun tẹ̀ ní charisma pé kó máa pàṣẹ kọ́tẹ̀ máa rí àṣẹ yẹn kó máa feel lára gbogbo. Àníṣe wà lẹ́kọ̀ọ́, Tinubu wà lẹ́kọ̀ọ́. Wọ́n ní kò síná lẹ́kọ̀ọ́ wọ̀ bí bá láwọn dá. Wàá sọ fún wọn ni pé kí tó dé Èkó yẹn, àwọn ará Èkó gbọ́dọ̀ feel mi pé mo wà nílé. Odini president ó wà ní Lagos state bá ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn níná ní Lagos how many days tó fẹ́ lò ṣe bí òun ló máa pàṣẹ gbogbo kódà kí wọ́n má níná níbì kan wọ́n gbọ́dọ̀ direct gbogbo náà ẹ̀ wá sẹ́kọ̀ọ́ kọ́tẹ̀ fún gbogbo instability of light irọ́ ló wà níbẹ̀ kò lè ṣe é mo sọ fún yín pé Sultan of Sokoto ni bàbá Tinubu òun ló wà lórí Tinubu is a puppet àwa ti sọ fún yín ẹ̀ fi gbọ́ ni puppet ni Tinubu. Puppet ni. I won't be surprised don't say tọ́pá máa múná lọ gan ní àsọ̀rọ̀ wọ́n máa múná gan lọ́wọ́ àsọ̀rọ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀. Nǹkan tí gbogbo wọn ṣe tọ́ọ̀mù ní pé the story that the play that you are playing today will become a story tomorrow. It will become a story after now. Àwọn kọ̀ọ̀kan lẹ̀ ni every day tá à ń jáde tá à ń ṣe program tá à ń ṣe gbogbo eléyìí àwọn kan máa tu àṣẹ wàá bẹ̀rẹ̀ another documentary ní lórí. Tọ́mọ máa sọ pé tó bá tó stage kan gbogbo nǹkan tó ń ṣe yìí realize pé tó bá tó stage kan I can't meet anybody here in America and you tell me you are Abacha's son o mọ̀ kó fẹ́ gba ilé tí ni àbí fẹ́ lọ ilé ṣiṣà because the bitterness in me the proof honest me kò lọ́mọ Abacha yẹn I'm late son of Abacha ṣé ìyá ẹ̀ ṣe how do you expect me to feel your dad want me there right so why did he accept ọmọ Abacha yẹn kí n bẹ̀ ṣọ̀rẹ́ àbí kí n gbọ́rọ̀ ẹnu ẹ̀ so nígbà tí ọkọ̀ bá wájà ìlànà tó bá lóun òun ọmọ Tinubu how do you expect me to feel because gbogbo nǹkan tí gbogbo yín ṣe yìí realize pé ẹ ti báyé jẹ́ ẹ ti bọ̀nà jẹ́. ẹ ti bàjẹ́ o ẹ ti bàjẹ́ ẹ ti báyé jẹ́ bọ̀nà jẹ́. ti bàjẹ́. ọmọ ìgbà tí wọn lọ sá kúrò Nàìjíríà ni èmi sá kúrò Nàìjíríà 2005 tẹ́mi tó sá kúrò Nàìjíríà nígbà yẹn ṣẹ́ àṣàdẹ́n àwọn máa wò pé ṣé ìjọba ọ̀run ní Amẹ́ríkà ni àbí ìjọba ọ̀run ní Canada ni kò ń ṣe ìjọba ọ̀run náà kò ń ṣe ìjọba ọ̀run náà gbogbo ìdẹ̀kẹ̀dẹ̀ tí ń travel ti lọ ìlú òyìnbó ẹni lẹ́nu olórí ni ṣebí Tinubu was saying sometimes ago 1998 and 1996 I don't believe in one Nigeria Nigeria máa pa ọlọ́mọ because nǹkan tẹ́yìn bíbù yìí ṣe ṣe nǹkan tó dá sílẹ̀ rárá nǹkan tó bá dẹ̀ ṣe lè ló multiply times 3 ìyá ń jẹ́ àwọn èèyàn lè daily basis ṣe bí ń pa àwọn èèyàn lè daily basis ọmọ tó ṣiṣẹ́ gan kò rówó gbà iṣẹ́ òun wá dà gan iṣẹ́ òun wá dà náà I have family I know what they are going through ṣùgbọ́n tẹ́lẹ̀ bá ti jáde síta ọmọ ẹ̀rọ máa go through ẹ̀ náà ni o ẹ̀ tí go through a lot ẹ̀ máa go through a lot nígbà iṣẹ́ máa nípa Amẹ́ríkà bẹ̀rẹ̀ sí kú. gbọ́dọ̀ dẹ̀ tí Deputy Governor sọ of Lagos State be problem solvers not complainers Hamzat urged Nigerians according to the Deputy Governor of Lagos State. He says, and I quote, Dr. Kadri Obafemi Hamzat, Lagos State Deputy Governor, has urged Nigerians to desist from complaining, but help in providing solutions to national issues on Mali to collectively build the Nigeria of our dream. Àwọn olórí burúkú tá à ń sọ lélẹ̀ yìí, àwọn elite tá à ń sọ lélẹ̀ to build the Nigeria of our dream, Nigeria of the by dream wo ló ń sọ. These are criminals. Hamzat gave this advice at Nasaruddin of Society Centenary Dinner Yelano at the Bamora Convention Center, Sheraton Ikeja. He stated that nations are built by people. Nigeria ò kì í ṣe nation. Hamzat wèrè. Ṣé nation ní Nigeria wèrè?
deputy governor sórí ọ̀pẹ ni ṣé o mọ̀ pé Nàìjíríà kì í ṣe nation ṣé o máa ní ọmọ ni wọ́n mọ̀ only he stated that nations are built by people who solve problems and not those who complain, stressing that if there are problems, the people should attempt to solve them and focus on the progress of the country. Àwọn tó ń tàn yín jẹ náà lélẹ̀ àwọn wèrè gọ́vnà yín àwọn deputy yín ẹgbọ́n kan tó sọ àwọn ṣọ̀bí Fúlàní ni bàbá ẹ̀gàn àti ìyá ẹ̀ because tó bá jẹ́ pé ọmọ Yorùbá gangan lòun ni a máa sọ fún wa pé ká build Nàìjíríà ò lè fẹ́ build èyí tí Tinubu build nígbà tó wà ń bẹ for 8 years ó padà sílé nísìn kò rí ná kò síná ní Lagos State Tinubu wà níbẹ̀ òun bọ́ sọ pé òun ò believe in Nigeria anyway Tinubu náà sọ. So he also charged the Muslim faith to sensitize non-Muslim so that they will understand the beauty of religion. Èyí tẹ́ ti wọ one chance. Ẹ ti wọ one chance. Now ẹgbọ́n nǹkan tó ń sọ yẹn nísìn ẹ jẹ́ ká wá 1 minute TJ ẹ jẹ́ ká wá lọ ka in tí wọ́n kọ ní 2017. So that kẹlẹ̀ bá mi ránṣẹ́ padà sí deputy governor Lagos State pé ṣé Nigeria nation ni why the 1914 amalgamation is the Nigeria's being. According to this, every problem Nigeria has ever faced and will ever face can be traced to that demonic event of the 1914 amalgamation when the British merged the southern and the northern protectorate into one country that is today known as Nigeria. Britain had only one thing in mind while they were carrying out this fraudulent 1914 amalgamation. There was administrative and economic conveniences. Nothing more. The action of the British can be compared to a man who brought herbivorous and carnivorous animals from the market, and he chose to put them in one cage and to make it convenient for him to transport them home. Arákùnrin mọ̀ pé herbivorous ewé ló ń jẹ Honora too, they are very harmless, easygoing. While carnivorous, they feed on flesh and they are most times very aggressive and violent. Owa kó méjèèjì papọ̀, owa expect pé wàá gbé ẹranko méjèèjì yẹn wàá gbé délé. Ẹ jẹ́ ká máa kà ní ṣòro. Now, what they've done in Nigeria is that the British kept us with the carnivorous. Àwọn carnivorous, òun ni headline tá à ń kà lẹ́ẹ̀kan. ISWAP pa ọlọ́pàá ó kó bọn lọ ó kó mọ́tò lọ àwọ̀ ìtí ìṣe yẹn nísìnyí Ìgbòho ìtí ìṣe tó yẹn rárá tí wọ́n fi wọlé tó fi lọ fi assassinate. So now tíru deputy governor yẹn bá ń sọ irú ọ̀rọ̀ báyìí pé àwọn Nigerians ń kọ́ o káyé máa complain Kóìkì complain nílùú òyìnbó èyí tó bá lè ṣe nílẹ̀ ní kó wá ṣe yes mo fẹ́ wá ṣe so much but the problem is it has not worked. Because now I realize pé gbogbo wàhálà àti ìdààmú tá a ṣe pé kí Nàìjíríà kò fi ní progress is like pé a kàn ń pọnmi sínú apẹ̀rẹ̀ ni and that is why people like this will continue to be a big obstacle. Be problem solver, not complainer. Gbóhùn sókè TJ. Yes, sorry, I wanted to do is just like in Asoro. Wọ́n ní kí ni ẹ? Mo gbọ́. Tinubu is just mo tẹ̀rí kọ́mẹ́ǹtì yẹn. Àní Tinubu wà lẹ́kọ̀ọ́. Ó yẹ kó surprise àwọn ará Èkó. Má sọ̀rọ̀ lọ, mo bọ̀ sí ìjẹ́. Ọ̀rọ̀ ti tọ́ báyìí sí. Nígbà tí ní Buhari mi ló tún wà lọ́fíìsì, ó ti tọ́ báyìí. Nígbà tí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, àwa tá ń lack, àwa Yorùbá là ń lack, àwa aládé bẹ̀rẹ̀ sí complain. Yorùbá ló sọ pé ọmọ wa ni ẹ jẹ́ kó wọlé. Ọmọ yín dẹ̀ ti wọlé báyìí sí. Ojú yín máa bó. Ṣèbọn ọmọ yín ti wọlé báyìí sí ojú yín máa bó. Yorùbá ló ń complain pé ọmọ yín ni ẹ rántí ni ẹ jẹ́ ká bèrè lọ́wọ́ ara wa náà. Tó bá ní major three ethnic group tó jẹ́ major one Yorùbá Igbo Hausa for good 23 years of this madness democracy crazy demo ọmọ Igbo ò tí ì débẹ̀ rí. Ẹ ti ẹ̀jọ̀ kọ́ débẹ̀ ní kọ́ lọ fọ́pá ayọ́gàn náà káṣẹ̀ wo action tó fẹ́ ṣe. But you keep blinding them and upon denying them ìlú ọ̀gọ̀ òṣìṣẹ́. The country is not progressing in any direction or form. Ìlú ọ̀hún òṣìṣẹ́ in any báwo ẹ fẹ́ pè. So until when we realize that ìyá yìí máa pa ẹ̀yin ọ̀dọ́. Èmi ò ṣògùn owó l'Amẹ́ríkà o. Amẹ́ríkà kò wá. Ṣùgbọ́n ìtàn àwọn Nàìjíríà ògùn owó lè máa ṣe. Yẹn ti ní kó wà láti bàbá yìí sí. So with that, dẹ́ẹ̀bà ti jí ara yín pé we can't continue like this. We can't continue like this. Ẹjọ́ ẹ máa kọ́ máa dẹ́rù báyìí.
tẹ́ bá fèsì wọn bọ́mbà to bọ́mbà ẹ gbà bẹ́ẹ̀ sójà kan máa gbébọn owó ẹ lẹ̀ ọlọ́pàá máa kó bọ̀ owó ẹ lọ́ máa sọ̀rẹ́dà fún yín because majority do what? Majority carry the vote. Ẹ pọ̀ jù wọ́n lọ, ẹ lágbára jù wọ́n lọ, you are the citizen. But èrò ń báyìí, wọ́n lè fi àjẹ́ yín, wọ́n lè oppress yín on a daily basis. TJ, you know what? When people are saying that, Nigeria, Eunice Uchechi, my beautiful sister, my beautiful sister, when you to Canada, me and your husband, you go cook this ogbono, and this here and everything. How you doing? When time your band say we will fix the Nigerian economy, Jagaban is there, Wale Edwin is there, Cardoso is there. We will make sure that economy of Nigeria beat African countries, blah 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 blah. In reality, let's leave Yoruba nation. Say it's possible pé building the Nigerian economy so man impact lórí àwa ká kúkú má send owó sáwọn èèyàn mọ́. Ká fi pé Tinubu ti débẹ̀ nísìn ká má send owó sáwọn family wa mọ́. Pé since Tinubu ti náà máa elevate everybody from poverty. Ó ti ní in 3 years, òun máa kọ́kọ́ make sure pé 50 million Nigerians will be lifted from poverty. Buhari said the same thing. Mo tẹ̀ rántí mọ̀. Buhari náà sọ the same thing. Wow. Buhari said the same thing. Yes. Buhari said the same thing. Interesting. Bàbá, ìjọ ká bèrè lọ́wọ́ ara wa náà, ó jẹ́ ká bèrè lọ́wọ́ ohun tó wà lé pé ìjọ ló fẹ́ bẹ̀rẹ̀ sí, ìjọ ló fẹ́ stop ẹ̀ fún yín. Táwọn eléṣòlù bá fẹ́ wọlé sí ọmọ aṣọ pé a máa ṣe náà, a máa ṣọ̀nà, a máa ṣe títì. Ìjọ ló tún fẹ́ ṣe nǹkan míì. We are being robbing day and night with the same thing. Ìjọ la tó fẹ́ gbọ́ náà, ẹ̀yà ara lé. Ìjọ la tó fẹ́ sọpọlọ sí yìí. Let me read some of the comments coming from federal government will pull 50 million out of poverty in 42 months. Betty Ado. This is what Nigerians are saying under the particular tweet. These kids still find pride to talk nonsense. It is possible to stop corruption once the leader is not corrupt. The followers will be very careful. There is still hope for Nigeria. That is about 1/5 of population of Nigeria based on the level at which investors are leaving the country. I wonder which magic wand the president and his economic team would use in manifesting these bogus promises. And to bá fẹ́ pè wọlé +44 74 04 405 917 at the pin number and sit out. Ẹni how many did Buhari pull out in 8 years? Ó dà pé ìyẹn tá lè mọ̀ nǹkan tó sọ TJ. Ẹni sọ pé mélòó ni Buhari gan pull out in 8 years. Let's go further again. From every indication, you are one of the beneficiaries. They kept repeating the Buhari script and Nigerians keep falling for it. So sad. I beg, how make we know how to hold you responsible with time? Eleni, and the interviewer no slapper. Now you people, they allow this guy to mess with us. Eleni, I love the cover picture. Kí ló wà ní cover picture yẹn jẹ́ lọ tún wò. Báwọn èèyàn bá ti jẹ́ picture obìnrin. Okay, kí ló wà ńbẹ̀? Kò sí ojú ẹnìkan ló wà ńbẹ̀ náà. So mo mọ reason to say I love the cover picture. Ní gbogbo tó wà ń ta. Eléyìí ni the joke. For this to be achieved, for this to be achieved, they have to be slow pop growth. If our pop should increase at 0.1% annually before 2026, it will be possible to lift 50 million. But if there is no pop control, while 50 million people are being lifted, another set will be in poverty, making the government efforts to go yarn. So in terms of this, when Tinubu is coming out to say that I am going to make sure in everything that I do. Thank you so much, TJ, for the love, and those of you that are watching, please share the program and invite your friends to come and listen again to the discussion this evening. As we're going into the weekend, the question again and again is, how would Bola Tinubu, currently in Nigeria, in Lagos as we speak right now, will be able to resolve the insecurity, the economy, and so many things? But this is what he said. Let's listen again. Because of fuel has gone up, food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there is not. Okay, so if there's no other way, President Bola Tinubu, what should we be doing
Should we continue to remind our people that they should prepare again for another fraudulent election, another rigged election? When we are coming out every day, yeah, go ahead, TJ. Yeah. Heartless. You understand the hardship they are going through. But you don't count yourself. Look at that statement. You don't count yourself among of them. They are going through hardship, but you are leading them into. So you are okay, but they are suffering. Only when we realize you mama so only no lara ta ara o ti ta Yoruba won ti no wa to iya yo ti digage e ti aye wa digage e se àwọn we change this narrative now. Look at the statement now. Look at the statement the president giving to the nation. You understand the hardship, but there's no any other way. But you just put a lot of things into your policy or your whatever your next year budget for yourself and for your family. Buying another car for these people. Agbọ́dọ̀ búra wa jẹ́. Ẹ jẹ́ ká gbọ́ kọ́ọ̀lù ọmọ Ọ̀rúnmìlà. Gbóhùn sókè ọmọ Ọ̀rúnmìlà láti Yankee lọ́hùn. Good evening, Mr. Koiki. My brother. Yes, sir. Sir. Thank you for all you do. You're welcome. Uncle TJ, hello. Mr. Koiki, you see, just a little contribution. Go ahead. So, share the video, voice that played on thing. Yes. Like a couple of seconds ago. Yeah. With Bola Tinubu, the president of Nigeria. Yes. You see one thing. I don't understand Nigerian people at all. Because the most reason to be is that if a president of a country make a national speech about the economy and the growth of the and the growth of the country or his plans, and is explaining the situation of things on ground, and the president of the country say he has no plan, there's no other way. He's being frank. He's opening this. He has seen everything that is going on. He has seen it like, wait a minute. This thing that I put my lips into, I don't have a solution for it. Because for a president to make a statement like that, automatically everybody should know that that country is in a complete total ruin, total collapse. What could that be? Let me just use United Kingdom as an example, or United States of America as an example. Just imagine Joe Biden should have a national speech on television, and Joe Biden mentioned that the situation of the United States economy right now, I don't have a solution in fixing it. The next day, Biden will be impeached automatically, because you are literally telling the entire world that investors don't even bother coming to my country because you guys will not make any profit. You are literally telling the local manufacturers that local manufacturers, if you guys want to send your product, if you want to export your product, just know that the amount that you are going to use to export that product in dollar-wise is going to be triple. You are literally telling the citizen of the country that brace for the impact of what is about to hit everybody. So the thing that Nigerians are finding, the problem Nigerians are finding themselves right now, Tinubu has already told them that there is no way he can fix it. But yet, they are still expecting and they are still believing all the lies that is coming from the presidency. Because a whole president has opened his mouth and said there's no option. Why are you still believing in a country like that? Because he himself, he has said it. He has a whole president, number one citizen of the country, opened his mouth and he said it, that he has no plan. So, what do you say, sir? Speech, there are some in a country, there are some. I mean, nobody is above mistakes. I agree, but there are some things that you can never make a mistake on.
one, a presidential national speech. Then there should never be no form of mistake at all. Now, if it is maybe the presidential press secretary that made a mistake, it would have been a different coming thing. From the presidency. Because that's literal, like you say, you've said it all, because investors probably, maybe that's the reason why they are in a way. Because we are just saying JSK is going, this one is going. They are literally running out of the country because of what the president said some few months back or some few weeks back. The president used his mouth to mention it. It was not his press secretary. It was the president, the number one citizen of the country, opened his mouth on the national television that the entire world is watching, and he mentioned it. So what do you expect the investors to do? They are going to run. And he's now trying to beg them back to come back into the country. What a crazy system that we're running in that shitty country. They will never turn around. It's impossible. They will not turn around. The only way they can turn around is when they start seeing a progress of Nigerian product going export, and they are making money back, and they are seeing that the dollar value is reducing alongside with the naira. And look at where naira is today, next to dollar. Over 1,000. It's going up every day. It's going up every day, yeah. Exactly. Yeah. Those are the things that the investors look at. They don't look at, Nigeria has 250 citizens. They don't care about that. They don't care about your population. Population is good in a country, yes. But when it comes to production and market-wise, the population is not. Is that not what we've just said that right now? Guatemala, from what I'm going to... go ahead. Yeah. Two individuals, if there's a 2 billionaires in the country, and that 2 billionaire invests in foreign aid, that 2 billionaire can bring all the product from export into the country. Just by 2 people, 2 individuals, you don't need the entire masses. 2 individuals can make a progress of a country. Just 2 if they have the good intention. And it's quite interesting that because many, already TikTok again, I think, and I have someone that has tried to call as well. When we talk about, the current problem, I mean, I'm going back now with the trade economics. United Kingdom import from Guatemala of bananas and plantain, fresh one or dry one. United Kingdom import these in 2022, which is last year, a total value of 13.7 million. According to the United Nations contract database on international trade, UK import from Guatemala and banana and fresh dry data historical charter statistic was last updated December 2023. So what we are saying is that why can't we, Nigerians, be able to grow banana, plantain, and get it to UK as part of the market? It's because it is part of the problem that we talk about, that this country is a deliberate act, keeping the carnivorous and the herbivorous together. And you expect it progress. That is never going to happen. Go ahead. The rich people of Nigeria, they do not want that product or that income or that wealth to be a national wealth. The rich are getting rich, while the poor are getting poor. Now, weaponized food. The Nigerian government, they are not even fighting for the poor, talk less of the middle class. In the United States politics, any person that calls in that is from the United States and judge me can actually validate me for what I'm about to say. In the United States politics, the Republicans, they kind of favor the rich. The Democrats, they kind of like favor the middle class, the lower class, and also some part of the rich. Whenever the presidential thing is about to swing, if the Republican is about to be a president and the Democrat is about to be a president, the politics that they always play is the politics of the people. What type of politics? The middle class, that is what the Democrats always preach about. We are going to help the middle class. We are going to help the middle class. The middle class is going to see their wealth back. The middle class is going to see this. Republican, the rich are going to do this. We're going to reduce taxes from the rich. We're not going to take too much taxes from the rich. You
can see that even though how that politics is a dirty politics, right? They are still fighting for the people. If the rich get rich, the wealth is going to go around. If the middle class gets rich, the middle class will patronize the rich, while the rich will be able to spread the wealth around. But here comes Nigeria. Nigeria are giving the rich to become richer, while they forget the poor. Now, the people that are supposed to invest in the country are not even the rich. They are the poor people. The poor people are the one buying. They are the one buying and selling among each other. The transaction is going. The currency is flowing. Everything is going side by side. Economy is rolling. Economy is rolling. Now, the poor in Nigeria they are poor. They don't even have money to spend. They are not even transacting within each other. And now the rich, instead of the rich to give the money back to the poor, the rich are taking their money out of the country. They are taking their money out of the country. They are not even giving the money back to the poor. So there's no circulation. So that's why everything is becoming. There is no circulation. How can the country work? So it's another deliberate act to keep the poor masses in that same trajectory. Exactly. But actually, the circulation that is among the poor, it is coming from the diaspora. We, the diaspora, are the one funding the poor. Our land feel gap. We send 20 pounds. I want to bring the person on the. If you want 100 pounds. Yeah, and that is, I mean, only God knows how many money everyone have sent. Every one of us, sent. I don't know how much you have sent, but I'm coming to you. But quickly, within 4 days, within 3 days. I'm talking about within 3 days ago. Today's date is the 23rd, right? Yeah. Between the 19th, the 20th, the 21st, and today's date, I have sent nothing less than $350 to Nigeria. Just with 4 days. All right, but I'm coming because hold on. Let me pick the person because you know those at home. I don't know whether this person is at home or not. Mr. Oluwafemi, I know your mic wasn't able to switch off. I told you to put it on mute, but you are on now. You know, let me allow you to come in quickly because I know sometimes really they think everyone's okay. So sorry, Mr. Koiki. That's fine. Go ahead. Yeah, you have said a lot about Nigeria. Ṣẹ̀rí kọ́lìtì the president ẹ̀ bá ti jẹ́ èèyàn tó yẹ pé ó rotate at the same time tẹ́ pé èèyàn ara wọn náà fi síbẹ̀. There is nothing that can move on. President báwo ni president máa lọ síta tó máa gbọ́ ọlọ́pàá àwọn investors wọlé without security. No light. Factory wo ta ló fẹ́ run diesel? Somebody don tap per litre diesel. How do you want the investor to come? So a lot of things don't go on. You don't want more lórí life boy wọ́n pè ní Gashimadu. It was just talking about the castle for Nigeria. All these things you are saying, go away with that. But listen, last on those states, ibi tí wọ́n ti wá, for the past 16 years, maybe go 8 years. Boy náà tún ṣe another 8 years. But just 16 years. We don't have electricity. And the funniest thing is, they need step down tó wà ní ọ̀rẹ́. They pé òun ló fún Benin níná. But àwa ta ní níná. And they need deputy governor tó wá láti bẹ̀. I need a lot of people tó wá láti bẹ̀. Ṣé a fẹ́ sọ pé àwọn ẹ̀ náà ṣé wọ́n mọ̀ pé ìyà ń jà àwọn aráàlú ni? I can't go home for me lọ́lé fún ọdún because kò sí ná. Time ma ṣe lọ sílé tó sí lọ. Time ma ṣe fẹ́ leave. So a lot of things dey ọmọ wò báwo ni o lè travel kó wà safety ọ̀nà ọ̀dá kò sọ́nà kò sí ná kàkà kó dá ṣe ló ń wá wọ́ọ̀sì sí lójoojúmọ́. Okay, ẹ jẹ́ kí n tap brain yìí because àwọn kan ní my brother Mr. Oluwafemi àwọn kan ní Tinubu will be able to stabilize all this damage tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá because for a very long time ní a true Yorùbá son tó wà lókè láti rectify all this gap and Tinubu will be able to fix the stop gap even if the country is going to collapse. Koiki ẹ ṣe sùúrù díẹ̀ ẹ jẹ́ kí Tinubu fix àwọn stop gap yẹn. He can't fix anything. He can't fix anything.
He can't fix anything. But sorry for coming in. I want to add a little bit in what my brother said. Sir. Yeah. I want to add a little bit with what my brother said. You see, what my brother said right there is 100% fact. Tinubu cannot do anything. And when we take a look at it, this is not all about Yoruba alone. We are talking about a nation. A nation is consists of everybody. It is not just us. It is everybody. Tinubu have to worry about everyone, not just the Yorubas. So how bó lè dọ́gbọ́n kó máa bá àwọn gómìnà tiwa sọ̀rọ̀ lẹ́yìn kó máa dọ́gbọ́n wọ́n lè ṣe yẹn kò níyàn ní wá sí pọ́ǹkì làwọn èèyàn sọ fún wa pé Koiki ṣe sùúrù ariwo yín ti pọ̀jù lórí social media ẹ jẹ́ kí Tinubu máa dọ́gbọ́n lẹ́yìn. Yorubas are not the owner of Nigeria, so Tinubu cannot do that. The Hausas, yes, they can do it because Buhari did it. Okay. So ẹ jẹ́ n padà sọ́dọ̀ Mr. Yorubas are not the owner of Nigeria. So when we talk about the electricity, for example, now, ṣé Tinubu will make any changes to first stabilize having at least 12 hours non-stop tó bá tẹ̀lé fún wa ní 24 hours? I'm sure he can be able to do certain things around that. Yes, he can do something about that, Mr. Koiki. But the first question I want to ask you as well, Brother Koiki. Yeah. The first question I want to ask you also, Brother Koiki, is that, I mean, I don't know, maybe it's 100% fact, but a lot of people say it. Nigerians are giving Benin Republic like Cameroon, all these countries and all this. So, okay. Who are the people benefiting the money from that power supply? Tinubu ma investigate because corruption ti pọ̀ jù. Has anybody ever asked that question? Corruption náà ni gbogbo owó yẹn kò pa sí government. So Tinubu ti lọ gbé Cardoso, wọ́n ní Cardoso orí ẹ̀ pé gan àti Wálé Ẹdun. Wọ́n máa ṣe auditing gbogbo problem yẹn. Yes, exactly. Those individuals don't benefit that wealth. They will never let make it happen. Will never make it happen. Tó bá tẹ̀jẹ́ kó wá pùn, wàá ní sùúrù kí Tinubu fi ṣe tán ni. Tí Tinubu wá dẹ̀ ti ṣe tán, power yẹn á tún padà sẹ́yìn, wàá dẹ̀ tún kọjá gbogbo ẹni tí you go back to the same problem. Yes. The same setting. Wow. The more you look, the less you see. The more you look. The less you see. Mo fún yín lọ station kan, mo ní ọmọ ìkálẹ̀ ní Aristide sí ọ̀rẹ́. Mo gbádùn yín bẹ́ẹ̀ ni ẹ sọ bẹ́ẹ̀. Àti kò ní ná adé generate ná fún. No, ẹ jẹ́ n gbọ́ yín dáadáa. Àwa la ní náà yẹn ní kárẹ̀. Ẹ kàn wá ní sọ́sọ̀ ẹ̀ mo wà kó tó mo wà. Àwa la ní ná ilé wa náà ṣe step down yẹn sí. Wọ́n wá látọ̀dọ̀ wa yẹn wọ́n wá ń gbé náà yẹn lọ sí Benin lókè lọ́hùn. Àwa tí iná yẹn ń kọjá látọ̀dọ̀ ẹ̀ kò wọ̀ fún níná. 16 years now 16 years ọmọ tó bá bí tó bá pé 16 years ó yẹ kó ti máa wà head láti parí secondary school. Kí ló dé bàbá ó máa sáré ni. Ẹ̀gbọ́n yẹn èyí náà kò fẹ́ bá Olúfẹ́mi lórúkọ yín. Ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Oǹdó fẹ́ ọ̀jì kankan fẹ́ sọ kankan. Ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Oǹdó tẹ́ wálé àti bẹ̀rẹ̀ wọ́n tó bá ń bọ́ ẹ ní láti start revolution láti bẹ̀ yẹn. And I will give you the reason. Part of it is the statement that you just made. You have the power supply, but you are not giving life for good 16 years. And then one day, ẹ gbọ́dọ̀ pé ọmọ ìkéré àdúgbò wọ́n lè mọ ìṣòro. Ẹ gbọ́dọ̀ pé àdúgbò ẹ̀yin tẹ́ wà lórí Instagram Ọláyọmí, the battery is going down, so ẹ máa ní láti lọ join platform so cool. We have multiple platforms, so ẹ lọ join, tẹ́ bá lè join. I'm going to end this one. We're live on other platforms, so ẹ lọ join here because we're going to end this one. Ọláyọmí Koiki, ẹ má bínú, ẹ lọ join wa lórí the other platform. Mo ń gbádùn yín, ẹ̀yin méjèèjì tẹ́ wà lórí that section yẹn, mo ń gbádùn yín lọ. Olúfẹ́mi, Akérèdọ́lù sì, ó ti ń sìnkì sìn, ó ti lé ní abẹ́ní months. Kọ́lọ́n tẹ̀ fún lálàáfíà báyìí. Exile ní outside the country. So ó ti yẹ kí revolution ó ti bẹ̀rẹ̀ látàdúgbò yín níbẹ̀ yẹn. Kí ló dé tó ṣe láti wà fún fáìsì ẹ̀? Ẹni sùn kí ló dé tó fún yín fáìsì ẹ̀? Ṣé tí ọ̀rọ̀ tó wà lẹ́yìn jẹ́ ká máa sọ ọkọ̀ fúnra wa, ọ̀dọ́ ni wá, ẹ lè jù mí lọ, mo lè jù yín lọ. Ṣùgbọ́n tá a bá ti fi ọwọ́ agbára bọ gbogbo ọ̀rọ̀ wa kò ní lójútùú. Tó ti yẹ yín, tá a bá ti fi ọwọ́ agbára bọ ara wa. Àti wà one chance nílé báyìí o, àti wà ní one chance gidi o. Àti wà ní one chance.
let me allow you to go or Morumila because maybe somebody else want to call in. Yeah, thank you so much. All right. For your program. Yes, all right. Bye for now. So mò ń gbádùn yín ẹ̀gbọ́n mi Olúwafẹ́mi ẹ̀ ń sọ̀rọ̀ yẹn lọ mò ń gbádùn yín so ní ìkálẹ̀ ọ̀dọ̀ yín ni step over wà mò ń gbádùn yín lọ. ọ̀rẹ́ ló wà. Okay. Yeah. But àyíkálẹ̀ àti owó tó yẹ pé àwa la ní bẹ̀ àmì náà fún 16 years. That's a sad situation. Okay, wá sọ fún mi. Mo kẹ́ ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà. The first company tó bí tó ti ṣe glass olùwà glass. Olùwà glass. Mo ti gbọ́ lùwà tẹ àbí ìtẹ̀ mọ́ bẹ̀ mo ṣáà máa ń gbọ́ tó máa ń sọ pé olùwà glass. Ṣé ìgbà tó ń ṣe wà ní school mo mú àwọn èèyàn tó ṣiṣẹ́ bẹ̀ bọ́ǹsìn ó ti shut down. Yogi Giant, shout out. For many years and every year the government dey wá nílẹ̀ ìbá ti campaign. Is it not a deliberate act? Gbogbo ta máa ń gbọ́ pé is a deliberate act gbogbo tí bàbá Awólọ́wọ̀ ṣe wọ́n mọ̀ọ́mọ̀ pull it down wọ́n mọ̀ọ́mọ̀ destroy it even Ọbásanjọ́ bá ṣe gbọ́ wọn ló wà lára àwọn tó pull it down. The question now is you've talked about many governors ti gbàgbé yẹn kọjá láti 1999 kò ń ṣe pé wọ́n máa náà wọ́n ṣe project why have they refused to pull our people up? Ṣé àwọn northerners yẹn ni wọ́n ṣiṣẹ́ fún ni àbáwọ̀ àwọn Yorùbá ló ń ṣiṣẹ́ fún? Because mo rí Fáyẹmí nísìn tó ń complain nísìn bitterly. Everybody ṣiṣẹ́ fún àpárá ẹ̀. Wọ́n ṣiṣẹ́ fápò ara wọn. Anybody tó bá ti wà ní Nàìjíríà àpárá wọn lọ ṣiṣẹ́ fún wọn ò ṣiṣẹ́ fún ará ìlú wọn ò deliver. Èèyàn tó bá wà ní Nàìjíríà tó bá ti travel rè wàá rò pé bóyá bí ẹbí oríwọ̀ ẹ̀ ṣe rí ní Nàìjíríà náà ṣe rí. Mo kẹ́ gbọ́n mi ọ̀gbára. Tó bá ti sọ pé o kúrò o jáde kúrò ní asàbí kan. O wàá mọ̀ pé òun ṣe bó ṣe ìlélẹ̀. Nigeria is not working. Láti tọ́lọ́ ti bí mi ò gbà ní Nàìjíríà rí. Okay. Nigeria ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ Mr. Lawrence ẹ̀yin náà tún agree ó dà pé gbogbo yín ti compromise lálẹ́ yìí o ṣé ẹ mọ̀ra yín rí ni because the same Mr. Lawrence ìrọ̀lẹ́ pa wọ́n ní something is working mo máa disagree pẹ̀lú gbogbo yín lálẹ́ wọ́n ní something is working ó yẹ ṣàlàyé. à ń gbọ́ yín sà. Nàìjíríà ṣe rí àwọn tó bá yìí bìlífì pé ìlú yẹn ṣì máa dáa just deceiving themselves wọ́n deceive ara wọn ni. Okay. Abẹ́ understand. à ń gbádùn yín. ìgò bẹ́tà yìí àtìgbà tó ti bí mi náà ti ń pariwo ìgò bẹ́tà. wọ́n ní Tinubu máa jẹ́ kó bẹ́tà. kò lè ṣe nǹkan kò sí nǹkan tó lè ṣe. kò kàn síná lẹ́kọ̀ọ́ nígbà tó wá sí ọdẹ nísìnyí but wọ́n ní Tinubu máa ń ṣiṣẹ́ ó náà máa yọ 50 million Nigerians kúrò ní poverty in 3 years. lórí irọ́ ẹ máa jẹ́ ká tọrọ Mr. Koiki. ó mà láwọn brain tó pọ̀ ó ní Kàdóso ó ní Wálé Ẹdùn ó ní Bẹ́tú kódà Délé Aláké gan ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nísìnyí gbogbo àwọn tó fẹ́ jalè nínú mineral resources wa Délé Aláké ti stop gbogbo wọn ó ní wọ́n sanwó fún government ó ní gbogbo royalty tó yẹ kó san fún ìjọba wọ́n san. gbogbo àwọn brain yẹn ti expire gbogbo àwọn brain tó ń sọ yẹn ó ti expire tipẹ́tipẹ́. Nigeria is not working and it's not going to work. Nigeria is a trade nation. So it is high time. Okay, governor, deputy governor disagree pẹ̀lú yín bẹ́ẹ̀ yẹn o ẹ̀gbọ́n kan tó sọ kí ṣe wọlé ni ẹ̀jẹ̀ nǹkan tí deputy governor of Lagos State sọ ó ní be a problem solver Mr. Lawrence not a complainer. Hamzat urged Nigerians. Dr. Kadri Obafemi Hamzat, the Lagos State Deputy Governor, has urged Nigerians, gbogbo wa pátápátá, to desist from complaining but help in providing solutions to national issues to collectively build the Nigeria of our dream. Hamzat give ele nígbà tó ń bá wọn Ansarudeen Society of Nigeria sọ̀rọ̀. Ó wá ní he stated that nations are built by people. Mr. Lawrence wọ́n ní nation ìlú wọn máa ń build àwọn èèyàn ló máa ń build ẹ̀ èèyàn bíi tèmi àti tiyín. lórí irọ́ ni lórí irọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí kí ni Nàìjíríà ṣe fún yín. èmi ti sá kúrò Nàìjíríà láti 1998 ìyá mi ti sá kúrò láti 1990 so àwa méjèèjì sá kúrò. A citizen of a country ó yẹ kéèyàn máa enjoy nǹkan one or two things.
ìbá ní Nigerian passport ṣáà ní Nigerian passport ni àtìlẹ́ àwọn ta travel lákọ̀ọ́kọ́ ṣáà ní Nigerian passport ẹni tó bá ti gba American passport. èèyàn sweat kó tó gbà ní. èèyàn sweat kó tó gbà ní. èmi ò tẹ́ wọn bọ́ ṣe gba tèmi dáhùn pé mo gbà ní. bó ṣe wà lẹ́yìn báyìí ẹni tó bá fẹ́ gba passport tó bá ní bíi 40,000 ju 40,000 lọ kò lè rí gbà. kódà o gbọ́dọ̀ ní £100 extra gan tó máa san fún wọn kó tó gbà níbí báyìí náà. àti wá tó dọ̀dọ̀ àwọn immigration wọn ti sọ pé question báyìí pé kò dáhùn dáadáa wọn ti ní kó lọ mú 50,000 wàá tún lọ mú wá. wọ́n mọ̀ pé àwọn èèyàn fẹ́ jápa ni àwọn náà ń take advantage. so ẹ má máa jẹ́ ká tan ra ẹjọ́ ṣe rí èmi gẹ́gẹ́ bí èèyàn kan mo ti lose hope lórí ìlú tó ń pè Nàìjíríà. mo ti lose hope. tí Tinubu wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. mi ò kí ń ṣe ọmọ 40 mọ́ so mo ti lose hope. Ìgò bẹ̀tá àtìgbà kan ti bí mi náà ti pariwo ìgò bẹ̀tá náà. ìgò bẹ̀tá ó dà. ọdún wo ló fẹ́ bẹ̀tá. ọdún wo ló fẹ́ bẹ̀tá ó dà. ibi tó yẹ kán ti bẹ̀rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ láti bẹ̀. ibi tó yẹ kán ti bẹ̀rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ láti bẹ̀. no wọ́n lọ mú látòrí ni nǹkan tó yẹ kán mú láti sàlẹ̀ kò sí identity. ó dà mò ń bọ̀ ẹ jẹ́ ká gba kọ́ọ̀lù yìí ẹbí sùúrù ẹ wá ṣe wà lórí ètò easy. ẹgbọ́n sókè ẹgbọ́n sókè ẹ máa sọ̀rọ̀ lọ ẹ bá mute ẹ̀gbọ́n mi Lawrence ẹ máa sọ̀rọ̀ lọ. easy máa sọ̀rọ̀ lọ à ń gbọ́ yín. ọ̀rọ̀ ẹ̀ka san ẹ̀ka lẹ́ẹ̀kọ́ everywhere ẹ̀ bá wà easy dollar straight from Miami. òun kò ní contribute sí máa tó pè láti yẹn tó sọ̀rọ̀ ní fídíò tó play yẹn àbí soundtrack tó play pa sí Tinubu ọmọ máa yẹn rí nǹkan tẹ́lẹ̀ náà rí torí ẹ Tinubu ò náà ń tẹ̀ láti ṣe fún ọmọ Yorùbá ẹ̀yọ́ ọmọ Yorùbá ẹ jí kẹ̀kẹ́ bá súnmọ́ máa ẹ ti cash out ẹ gbà bẹ́ẹ̀ ẹ̀yọ́ ọmọ Yorùbá ẹ jí o ti lọ yáwó o lè bá pè fún àwọn individual tó bá pè fún so tẹ bá ti gbọ́ pé ó ti ń dún nìyẹn Ìgbòho ṣá ọ̀hún ọmọ bàbá dámì tọ̀dọ̀ mi Ọlọ́run ikú ò ní pẹ́ o ti sọ̀rọ̀ tán nǹkan tó máa ṣe náà la máa ṣe o ti sọ̀rọ̀ tán ní 3 years ago ó ní a máa kan ilẹ̀kùn àwọn ilẹ̀kùn àwọn ọba yẹn ní àdèmá lọ kan ilẹ̀kùn wọn ní pé wọn náà fẹ́ gbọ́ ni ọmọ gbọ́ fire by force tàbẹ́ ẹ̀yin ọba àwọn ọmọdé mọ́ a lè sọ̀rọ̀ going to 60 years old ṣé ká má sọ̀rọ̀ mọ́ ni irọ́ o a má sọ̀rọ̀ o ẹ̀yin ọba tẹ́ bá lè help wa a máa kanlẹ̀kùn yín ni ó ń bọ̀ a máa kanlẹ̀kùn yín ni gbogbo ọmọ Yorùbá a máa kanlẹ̀kùn yín ni ẹ̀yin ọba yẹn tẹ́ dá lóhùn àní ebi ń pa wá wọ́n ń pa wá everyday fẹ́ ṣe nǹkan kan òkè rí gbọ́ KOIKIMEDIA àdínú máa pé tó lọ ọmọ Yorùbá love you. easy nìyẹn láti Miami. ẹ̀gbọ́n mi Lawrence ó dà ń pé ẹ̀ ń bínú ni ó dà ń pé ẹ̀ ń bínú sí nǹkan kan bóyá ẹ̀yin àti Nàìjíríà ti fà kankan ẹ ti fà lọ fà bọ̀ bí ẹ fẹ́ gba kọ́ńtrátì kan tẹ́ ẹ gba kọ́ńtrátì yẹn lọ́wọ́ Lagos bí ẹ lọ́wọ́ Ogun State ẹ wá sórí social media mi ẹ wá fi máa gba sí fún wọn ẹ fi Tinubu sílẹ̀ Tinubu ní ọmọ Ògìndé ṣiṣẹ́ ìbẹ̀bẹ̀rẹ̀ àti gbẹ́lẹ̀kẹ̀ sí di Tinubu báyìí gbogbo wa ń wò ilẹ̀kẹ̀ yẹn báyìí ilẹ̀kẹ̀ yẹn lọ báyìí ó ń lọ báyìí ó ń lọ báyìí ó wá ní ká ṣe sùúrù. wọ́n ti jálẹ̀kẹ̀ ẹ má yẹ káwọn ọmọ APC gbọ́n tá à ń sọ yọ wọn máa bínú sí mi gan ni wọn á ní Koiki ìwọ ló ń tọlọrẹ́tì gbogbo ìwọ ló ń fáwọn èèyàn láyé kan máa wá sọ̀rọ̀ lórí platform ẹ o wọ́n ti block iṣẹ́ wọn kí n bá lóye ẹ lè lọ sọ̀rọ̀ lórí iṣẹ́ wọn kí n bá lóye o. ó ti wọ́ sínú òògùn Mr. Koiki. ẹ pè wọlé ẹ̀gbọ́n mi jayajaya nọ́mbà yẹn náà ni nọ́mbà tẹ máa ń send message ẹ pè wọlé ẹ̀gbọ́n Lawrence ẹ ń bínú jàre ó dà pé ń bínú sí Nàìjíríà ni ẹ jẹ́ ń bá yín bẹ Nàìjíríà náà ẹ jẹ́ ń bá yín bẹ fún Nàìjíríà náà ẹ ló ń bẹ̀ yín fún Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ wọ́n ní ẹ rántí orin kan tó kọ ní Andrew no check out o Nàìjíríà go survive. àwọn tó bá yìí sọ pé wọ́n Nàìjíríà àwọn tó bá yìí sọ pé wọ́n Nàìjíríà ikú máa pa gbogbo wọn ni. èpè kẹ rí Christmas dé tán ẹ má ṣe pé náà ẹ má ṣe pé. One Nigeria is a scam. It's a scam, capital scam. Capital scam. Mr. Koiki ẹ jẹ́ ká ti ibi ìṣáná kíyèsí ogun. àwọn Yorùbá dé pẹ̀lú òwe. Hausa ò nífẹ̀ẹ́ Yorùbá. Hausa ò nífẹ̀ẹ́ Igbo. ṣé pé gbogbo wa suspicious of each other.
àwa sọ ó dà ẹ ti sọ̀rọ̀ yẹn débi tí bọ̀bọ̀ kan tí ó kọ átíkù ní 2017 ẹ jẹ́ ká kan tó sọ. ṣebí ló kàn ló wà ń bẹ̀ ṣebí ló kàn ló wà ń bẹ̀ tó kó àwọn ọmọ Yorùbá síbẹ̀ yìí kò ṣe kó àwọn ọmọ Ìgbò síbẹ̀. kò lè kó àwọn Ìgbò síbẹ̀ tó bá jẹ́ yìí náà ẹ máa kọ́ ọmọ Ìgbò síbẹ̀ ṣé ẹ fẹ́ ọmọ Ìgbò jẹ́ chief of staff nígbà tí Fẹ́mi Gbàjàbíàmílà wà níbẹ̀. sílẹ̀ kó oníkálukú lọ nílọ tí wọn káwọn lọ lọ tí. irọ́ àjẹ́ kí Ìgbò lọ Ìgbò máa wà pẹ̀lú wa ni a dẹ̀ nífẹ̀ẹ́ wọn àjọ máa lẹ̀pọ̀ ní forever. ọmọ 42 years ni Buhari fi ṣe EFCC chairman tó ti kówó jẹ ọmọ yẹn ò lè tó ṣùgbọ́n títí tó máa fi kú. ṣé ń gbọ́ ìtọ́ni pọ̀ àti CBN pé Buhari gan kọ́ ló sáìnì kọ́lọ̀ redesign owó àní Nàìjíríà wọ́n ti gbé wa lórí cruise a ti wà lórí cruise ní Nàìjíríà. ọmọ yẹn ò lè tó ṣùgbọ́n títí tó máa fi kú. kábíyèsí Elédùmarè. ọmọ kékeré bá wà yẹn kò lè tó ṣùgbọ́n. wọ́n dẹ̀ ti fi sílẹ̀ báyìí wọ́n ti release ẹ̀. Sultan Sokoto ti dá sọ̀rọ̀ ẹ̀ ààrẹ ní dá sọ̀rọ̀ Emefiele báyìí. wọ́n tún celebrate nígbà tó ń release ẹ̀. àbẹ́ ara àwọn ọmọ àtìyàwó ẹ̀. as at today Emefiele ń sìn wọ́n ní $543 billion $billion lówó tó ń sọ fún wọn ó ní different account sí UK America China. yẹn kí la wá ń sọ ẹ wá sọ pé ìlú máa dà ṣẹlẹ̀ ni CBN governor tó ṣe ìgbésíbẹ̀ ṣe wọ́n ti sọmọ ẹ sí. àwọn ta Amẹ́ríkà ti bínú tán lálẹ́ yìí o ẹ yẹ ká tún lọ sí Amẹ́ríkà ẹ̀ ń bọ̀ Mr. Lawrence Mr. Lawrence ẹ ní sùúrù lọ́dà ẹ̀yin àti Nàìjíríà ti bínú ẹ ṣe sùúrù mo ò ní jẹ́ kẹta ẹ má sá lọ Mr. Lawrence ẹ ṣáà mute síbẹ̀ because ẹ má ṣe pé ẹ jẹ́ mute yín àná ẹ má ṣe pé ní ọdún tuntun la fẹ́ wọ̀ yìí èpè mi ti báwo ó dàgbà ẹ fẹ́ gba contract kan tẹ́ rí gbà bí ẹ̀yàwó ilẹ̀ lọ gbà ni gbogbo ẹ̀ náà la máa yanjú lálẹ́ orí ètò náà láti máa yanjú ẹ̀ because mo fẹ́ ránṣẹ́ sí Ṣèyí Tinubu kó bá mi bẹ̀yìn Mr. Lawrence èpè tẹ́ ń gbé wá lálẹ́ yìí ti pọ̀ jù ẹ ṣe sùúrù díẹ̀ ẹ bá ń gbóhùn sókè láti Amẹ́ríkà. mo wà pẹ̀lú ẹ kò tẹ ẹ fáyà lẹ́yìn ṣá èpè kọ́ ni Mr. Lawrence ń fẹ́ òótọ́ ọ̀rọ̀ náà sọ. ẹ wá ń support wọn kọ́ nìyẹn báyìí ẹ dànù pé mo dẹ̀ nífẹ̀ẹ́ yín ẹ wá ń support wọn. àwọn tó bá ti sọ pé àwọn believe nínú Nàìjíríà àwọn ọ̀rẹ́ náà pè ní adọ́rùn mọ́tọ́. àwọn yẹn ládọ́rùn mọ́tọ́ kò sí tó jẹ́ bẹ́ẹ̀ scam ni ẹni tó bá lò ní passport jẹ́ ẹ̀kan ayé nítorí ẹ̀ ṣe sí dáadáa ti jẹ́ pẹ́sẹ́ ìwé ẹ̀tẹ́ bá ti gbé gẹ̀yẹ̀ lé wọn lọ́wọ́ àní mo travel níjọ́ kan tẹ bá rí magnifier tí bàbá ìran gbé jáde mo fẹ́ máa kọ́kọ́ bàjà níbi àbí 5 years ago mo fẹ́ máa bàjà mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló lọ́wọ́ wo kí ní ìfún àṣẹ Nigerian passport yẹn ni. wọ́n mọ̀ pé habitant lọ́pọ̀lọpọ̀ yìí ẹ̀ kì í ṣe citizen kò sí tó jẹ́ bẹ́ẹ̀ habitant lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ bá ti àwọn tó jẹ́ citizen ni àwọn politicians tó bá ní diplomatic passport lọ́wọ́ àwọn bí àwọn sọ̀tá àwọn bí ẹrúfà àwọn citizens àwọn Dido Malaye àwọn Saraki nígbà tí wọ́n bí Saraki sí. gbogbo èyí tó pè é habitant ní torí àwọn tó ń nílò yẹ àwọn ní citizen àǹtẹ̀ tí wọ́n wo Tinubu kó bẹ̀rẹ̀ dọ̀la kó lọ kó Kàdóso àbíkílẹ̀ pé àtiwáyé Kàdóso ní orí ẹ̀ máa pé gan wọn ló kàwé gan. ok borí ẹ̀ ṣe pé tó ìgbà tí Buhari kúrò bẹ́ẹ̀ ló ní $1 to náírà borí ẹ̀ ṣe pé tó kò ṣe dádúró sójú kan tó wà àtòun àti wálé ẹ̀ bí wọ́n ṣe dádúró kí ló dé tó ń gbogbo ẹ̀ kàn bọ́ wọn lọ́wọ́. wọ́n ń ṣiṣẹ́ lórí ó sọ fún yín pé kò sí solution ó ti sọ nínú speech yẹn. I wish there were other ways. But there's no other way. O ní sọ wípé ẹ má expect ẹni tí kò sọ́nà tó ń lè fún yín ní relief. àbí speech mi lọ fẹ́ gbé fún ni bí a speech mi lọ fẹ́ gbé fún Tinubu tọ́lọ́ gbé yẹn fún. ok ẹni tí agbára wà lọ́wọ́ ẹ̀fẹ́ kó tún ayé wọn ṣe ó sọ fún wọn pé òun mọ ọ̀nà tó máa gbà sí àwọn kan tẹ̀sí ní belief pé ó máa ṣìyanu fún wọn ṣé adọ́rùn mọ́tọ́ kọ́ làwọn yẹn adọ́rùn mọ́tọ́ ni wọ́n di àwọn ìpín their time. And economy ti ẹ sọ pé àwọn company ti kúrò ń bẹ wọn kúrò ń bẹ ẹ sọ pé wọn bá fẹ́ sọ̀rọ̀ wọn alẹ́ country of 250 million people is a large market. What kind of large market? Market tó jẹ́ pé over 240 are extremely poor. Is that a market?
ẹ wo ẹ máa bẹ́ tó bọ̀ yàrá. ẹ ṣe gan ni àwọn èèyàn ti bínú tán lálẹ́ yìí o ẹ ṣe gan ni akópalẹ̀mọ́ ọdún inú fàájì náà làwa wà lọ́wọ́lọ́wọ́ níbí báyìí mò ń bọ̀ lọ́dọ̀ yẹn ẹ̀gbọ́n mi Lawrence because ó dà pé ẹgbẹ́ ẹ̀gbọ́n kan tí Tinubu sọ lẹ́ẹ̀kan ẹ̀yẹ́ ká tún jọ gbọ́. Fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there is not. Ẹ̀gbọ́n mi ìjáyàjáyà kí lẹ wí ẹ̀jẹ̀ ń pè yín ó náà ń pè yín náà fi bá wa dá sọ̀rọ̀ tó wà lálẹ́ yìí. Ẹ̀gbọ́n mi Kàdóso àwa à ń porúkọ yín àpè síbi à ń pè sí dáadáa ni ẹ bá wa stabilize dọ́là àtẹ̀tí wá bínú tán Kàdóso bá wa stabilize dọ́là wálé adó so ti yá ni ìjáyà. Màá pè wọlé padà. Ọ̀dà ìjáyà sì bínú ó sì bísí lọ́wọ́ ẹ jẹ́ ń padà sọ́dọ̀ ẹ̀gbọ́n mi Lawrence ẹni mọ̀ wáìnì èmi ò wáìnì ṣé mo máa jẹ́ gẹ́gẹ́ tó ń ta wáìnì ni èmi àti mo sí ní Balógun tí mo rẹ̀ sí lọ́jọ́ so mo mà ti ń bá yín pe Kàdóso wàhálà ọmọ bá mi get number Ṣèyí Tinubu ní sọ́ba ìpè tí bá ba sọ̀rọ̀ nísà ọmọ Yorùbá máa ní Kóìkì má bá Ṣèyí Tinubu sọ̀rọ̀ kó má lọ kó gbóṣe lásẹ̀ o. gbogbo alamọ̀ ó tó tàfẹ́ sòótọ́ Nàìjíríà ò lè wọ́ọ̀kì mọ́. Nàìjíríà ò lè wọ́ọ̀kì mọ́. méjì Tinubu mẹ́ta Tinubu ò lè tú Nàìjíríà nǹkan ti bàjẹ́ àwọn ọmọ wa tẹ̀ bójúbójú ló ń ṣe é sí. ṣé pé wọ́n ti dá méjì Nàìjíríà gan-an. mo ní nǹkan ti bàjẹ́ òkè àṣà tòde yìí sì báyẹn máa gbọ́ bí wọ́n ti gé orí èèyàn ní Nàìjíríà wọn. Àní wọ́n ní Bọ̀nú a sì sọ kọjá nísìn tẹ́rọ́rìsì wọlé sí police station tó pààyàn dànù tó tó lọ ó dẹ̀ gbé bọ́n lọ. kí la wá ń sọ àwọn olè lọ ń káyàn mọ́lé wọ́n lọ ń káyàn mọ́lé wọ́n ń géèyàn wọ́n rèpù wọ́n ń ṣe gbogbo ẹ̀ ó ń ṣẹlẹ̀ Nàìjíríà. mo rí fídíò kan mo kódà àyà mi jágàn mi kàn lè post ẹ̀ sórí status wọ́n fá gbogbo sàlẹ̀ gẹ́ọ̀ yẹn wọ́n fá gbogbo ara ẹ̀ fá everything kí ló dé. kí là ń sọ béèyàn lọ lé láti abroad kó lọ lé nsì ẹni ẹ tí ò bá ṣe rẹ̀ ń jẹ́jẹ́ wọ́n á bá sọ̀rọ̀ ni. because kò sí security Nàìjíríà lèèyàn ti máa lọ téèyàn ti ń sùn tí ò gbúdọ̀ fojú méjèèjì sùn tí ò gbúdọ̀ di ojú méjèèjì wàá di ojú kan ni wàá máa fojú kan wẹ̀. bọ̀ ṣé kò ṣe pé torí àwọn àtàwà níta la ṣe ń complain báyìí àwọn tó wà nù lé ṣé the same feelings làwọn náà ń rí àbí bẹ́ẹ̀ kọ́. let me tell you one thing ṣe ẹni tí ò bá yìí jáde kúrò Nàìjíríà inú òkùnkùn ló ṣì wà èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ìgbà tí mo wà nílé mò ń gbé báìbù káàkiri ni mò ń gbé báìbù káàkiri ńgbà yẹn ni ìgbà tí mo délé mo wá rí bẹ́ẹ̀ tàn ní gbogbo ẹ̀ wọ́n fi ń tàn wá ni wọ́n fi kó wa lómi ọbẹ̀ jẹ́ ni iṣẹ́ rírì religion pẹ̀lú nǹkan tó pa Nàìjíríà níbi tí Nàìjíríà wà Ọlọ́run àtọ́jọ́ tí Nàìjíríà ti ń gbàdúrà ẹ̀ pé kọ́ Ọlọ́run fún wọn lólórí tó dá olórí burúkú Ọlọ́run fún Nàìjíríà abẹ́ understand olórí burúkú làwọn olórí tí Ọlọ́run fún Nàìjíríà olórí burúkú gbogbo wọn ẹ wo Buhari tó ṣe ọdún mẹ́jọ tó ṣe wà ń sọ pé I'm sorry ó ní my cow is easy to control more than. Ona difficult ni only Nigerians are difficult people very difficult people. And this the same person tó jẹ́ pé ó ń campaign gbà yẹn kéèsì bóyá Goodluck Jonathan náà débẹ̀ ó kówó tiẹ̀ jẹ ṣẹ́ kò séèyàn tó lè wọ́ọ̀dì Goodluck Jonathan sí owó tó kó jẹ gan-an ó ju ti. rí nero ni àbí kí ni ẹ jẹ́ lórí Twitter ó máa ń ṣe fàájì gan ni ó tẹ̀ ń tẹ̀ sí everybody lójú báyìí ni àwọn tó ń ṣe obedient tó ń tẹ̀ sí bọ́bọ́ former kìíní Jonathan ó ti jẹ́wọ́ gidi kí ló ń jẹ́ ẹran mi ló tún kọ ẹ. ìgbà Jonathan yẹn wọ́n ṣe vote gidi ni o àwọn PDP ẹ bá wèrè ni wọ́n jẹ gbogbo ẹ̀. kò séèyàn kankan tó bẹ́ẹ̀ tó lè wọ́ díẹ̀ ń sìn. Dr. Benjamin Mogisa. kó wá àkáǹtì kó wá ṣe akátá kó wá. Rẹnu Ọmọkèrè bẹ́ẹ̀ ni ẹ ṣe gan ni ojoojúmọ́ ló ń bá wọn obedient jà ló ń bá Rufai jà lórí social media àwa máa ní ẹ tó bá fẹ́ ṣe business owó tó wà lọ́wọ́ èkó ṣòwò kékeré ó ti jẹun sókè gan òun àti Ruben Abati gbogbo wọn ti jẹun gan. ẹ mọ̀ nǹkan tí Rẹnu Ọmọkèrè fi ń tábù Òbí ní pé ìgbà tó Òbí jẹ gómìnà ní Anambra ó dì pẹ̀lú Rẹnu lè ti fa òun pé níṣojú ayé òun kọ́ ló ṣe máa di president. bẹ́ẹ̀ ni Manchester ló wà kò tẹ̀ London ló wà Manchester ló wà ní Reno yẹn wà a ti ralé ẹ̀tàn ní London ní Manchester àwa tá a lè ṣe sanwó lé ní ìbàkọ́ lọ́n kó ṣàánú wa àwa wà lórí social media a máa sọ wọn pé Nàìjíríà máa dà bàbá wèrè. yes òun ló fi ń tápò Òbí dọ̀là tó ní kì í ṣe olójú ayé òun ni Òbí ṣe máa di president. mo rí brother kan náà
ó ti tákù mi rí nígbà tá a bẹ̀rẹ̀ ìrìn àjò yìí tí mo ní a máa lọ ṣe kinní kan sí Nigerian High Commission kó tó di pé bàbá kí tó yẹ pèpè náà Koiki ò nídìí gbogbo yẹn ìyẹn wọ́n ń pè ní Káyọ̀dé Ògúndámisí tẹ bá rí nǹkan tó kọ lórí Tinubu níjọ́ ni tí mo kà lórí mo ní ṣé bá ń sọ fún gbogbo yín. mo fọ́lọ̀ mo rí màá yẹn náà mo máa ń. Káyọ̀dé Ògúndámisí yẹn tẹ bá rí bó ṣe tákù Tinubu gbogbo wọn wá ń tákù Tinubu nísìn nígbà táwa ń sọ pé election kan ló yẹ kó jẹ́ priority wa nísìn kí gbogbo ọmọ Yorùbá ká come together ká bára wa sọ̀rọ̀ bíi tọmọlúàbí ká béèrè ẹ̀tọ́ wa ká lọ kólúkálukú máa lọ́nù ẹ̀ kó má dìjà àwa ló ń tákù àti gbowó wọn náà wà la fẹ́ da Nàìjíríà rù ó dà. àwọn èèyàn ń pàrọ̀ fún December yìí sí àwọn èèyàn ń pàrọ̀ lé ní sí. ẹgbọ́n kan tí ọmọ brother wa sọ ó náà ti send $350 within 3-4 days báwọn èèyàn ṣe ń fàwa náà làwa náà ń já sílé olúkálukú ló ń sẹ́ndẹ̀ yẹ mò ń gbọ́ tíjẹ bàbá. yẹ 20,000 or 50,000 díẹ̀ díẹ̀ kọ ṣíkì kọ 20,000 ó dà ẹ jẹ́ kí n fún gbogbo wa ní some the latest ìkọkùn ṣe gbogbo ilẹ̀ wa lórí backup channel wa so ẹ jẹ́ ká gbọ́ gbogbo àwọn fídíò kéékèèké they are just under 60 seconds mo bẹ̀ àwọn ọmọ mi gan mo ní kó wọnú gbòòrò lọ ẹ lọ máa bá a béèrè 1 or 2 things so ẹ jẹ́ ká mute ẹ̀yin tẹ́ wà lórí ẹ̀ pẹ̀lú wa ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo ilé just for the next 3-4 minutes kákọ̀ fi wo kí ló ń ṣẹlẹ̀ nílé ṣé Koiki ń parọ́ ni ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti bíbà. rárá kò sí ọmọ mi tó ti yó ọmọ mi tó ti jẹ lówùrẹ́ àti ìtawà ilé sọmọ ọmọ mi tó ti jẹ ní kò sí ọmọ mi tó ti wó mọ lásìkò táwa yìí. ẹ túmọ̀ sí pé oúnjẹ ò lọ déédéé. ò lọ déédéé rárá kò sí owó. oúnjẹ àárọ̀ oúnjẹ ọ̀sán oúnjẹ ayé làwọn kan ṣé àwọn ọ̀gá táwọn pè ní wọ́n ó tù làwọn èèyàn ṣe ń sìn kò sóúnjẹ mẹ́ta mọ́. nílùú ìbò sóúnjẹ mẹ́ta mọ́. kò sí tó jọ ọgọ́dọ̀ kó sí rárá. ok ẹ jẹ́ ká túbọ̀ the next one àwọn tó ń ta ṣe lélẹ̀. tí ráìsì bá ti pọ̀ jù bọ́ọ̀ kì í dúró so àdìgbà tó máa fẹ̀sì láwa owó ìyẹn túbọ̀ pé òní ní ọjọ́ ọjà àmì ọjọ́ ẹ̀rí. ní ọjọ́ ọjà àdìgbàjò wọn lọ́dẹ máa ń sẹlẹ̀bírẹ̀tì òní ọjọ́ ọjà. àti kẹsù nísìn ó ti wá di gold. bọ́ọ̀lù ọjà ṣe wọ́n lọ jẹ́nẹ́rálì. ọjà yẹn ṣe ń lọ. ọjà lọ bó ṣe jẹ́ kó lọ ẹ̀ka túbọ̀ tẹ lòmíì àwọn tó ń ta kí lélẹ̀ àwọn lè ń ta ẹni tó ń ta pọ̀mọ́ èmi ò tẹ́wọ̀n pé pọ̀mọ́ túbọ̀ tó ń pè ní pọ̀mọ́ Ìjẹ̀bú ẹgbẹ́ nǹkan tó sọ. tẹ́lẹ̀ ní a máa ń ta ní ìwé 150 but it's not 250 it's not 250 ló ti là ń ta ọkọ̀ tó kọ̀ ẹ̀ kó rí bẹ́ẹ̀ bọ́tà tí 150 kó ní 250 ọjà yẹn ti wọ́n jù wọ́n tẹ́lẹ̀ wọ́n tọwọ́ ìfún ẹni ṣe 75 àwọn náà sì ní 9,000 8,500 gbogbo ẹ̀ ti wọ́n ti 10,000 láṣẹ náà wọ̀ pọ̀ sí ìyẹn tó wà àwọn ọkọ̀ tíjọba lè ṣe kọjọ kọ́ ẹ̀kú wa lórí ọjà yẹn. gbogbo wọn lọ́sà ní kíjọba kó ẹ̀pà wọn. lórí ráìsì náà. so àmọ́ wà lẹ́wọ́n ní fún àwọn ọ̀dọ́ náà àti àwọn. ẹ jẹ́ ká tún lọ gbọ́ èmi eléyìí kí làwọn ń tà ẹ jẹ́ àgbọ̀n kan táwọn náà tún sọ níbi. àwọn èèyàn bí ń pa àwọn èèyàn kan ọ̀pọ̀ ẹni tó kọ̀ ló kọ̀ àbúrò òní kọ̀ wá oṣù káwọn ìjọba wá jọ tí ó ń jẹ́ láti wà tí wọ́n wà lẹ́kọ̀ọ́ sí náà kò sómi gbogbo ẹ̀ akọ̀ọ́lọ́bí. ṣẹ̀gbọ́n kan tó sọ wọ́n ní tíná bá wà kò síná kò sómi ẹ jẹ́ àgbọ̀n kan tí yàrá tún sọ ẹ jẹ́ ká rí wáìnì padà àwọn ìyá tó ń ṣe make-up lé àwọn ilé tí bá jáde sádùúgbò mi nísìn àwọn èèyàn àwọn fine girls àwọn ìyá everybody tí ń ṣe kan náà tó ń ṣe tọ́tún ti wọlé owó gidi ni ṣé tẹ̀wárá àwọn Chinese yẹn nílùú yìí iṣẹ́ táwọn ṣe nìyẹn ìkan náà nǹkan kan nígbà tí mo wo background ibi tí ìyá wa ti ń ṣe ìkan náà yìí àwọn páànù lé ìyá ti múlẹ̀ Yorùbá tí yàn bá jáde nísìnyí àmọ́ ara àwọn ọmọ yẹn àwọn ọmọ ó dà ọkùnrin kan máa lọ fáìlì kan náà tó máa look fine àtọbìnrin àtọkùnrin àti everybody ẹja gbọ́n kan tí ìyá yẹn sọ ìgé ẹja gbọ́n kan tó sọ ó yá ẹgbọ́n sókè ìyá wa ẹja gbọ́n kan tó sọ ẹja ń padà sẹ́yìn òun dà ó yá ẹja kúrò padà ó yá ẹgbọ́n sókè kí ló ṣe ọ́dìò ẹ̀ kí ló ṣe ọ́dìò tó ti ló ṣe ọ́dìò ẹ̀ sí látọ̀dọ̀ mi ní àbí láti ibo ẹja tún yọ kúrò ẹjẹ ń dá padà problem every day. kò sí náà kò sómi gbogbo ẹ̀ akọ̀ rọ́gẹ̀dì ní so. ìwọ kan rọ́gẹ̀dì. ìṣàánú wa nínú Nàìjíríà kọ́mọ ìkéde pa wá kọ́mọ ìkéde jẹ wá wọ́n ní ká fóòtì fún wa fóòtì fún wọn. jẹ́ ń gbọ́ wọ́n ní kán fóòtì fáwọn wọ́n fóòtì fún wọn wọ́n ní kán fóòtì fún wọn wọ́n dẹ̀ fóòtì fún wọn ẹja tún lọ sọ́dọ̀ àwọn tó ń ta epo àti òróró ẹja gbọ́n kan táwọn náà sọ.
1,300 naira ó ní àtà ẹni pé ìyàtọ̀ yẹn pọ̀ nílà ẹ̀wọ̀ àtàlìta ìdílé epo yẹn àtà ní 5,000 tìtòróró àtà ní 7,500 ẹni ṣé ó yàtọ̀ síra wọn. àmọ̀ràn wọn lè wá ní fún àwọn ìjọba because ní agbọ́n ní pé àwọn ìjọba nísìnyí wọ́n ní pé wọ́n give order láti lè reduce owó mọ́tò tó ń gbé àwọn kan lọ ní. ẹ bá fẹ́ wo gbogbo àwọn fídíò tá à ń ṣe ẹ lọ sí orí péjì wa ẹ rí dáadáa níbẹ̀ ẹ farabalẹ̀ kò sí lórí Koiki Media ó wà lórí backup channel ibẹ̀ lọ tí upload ẹ̀ sí ẹ jẹ́ ká tún wá gbọ́ àwọn tí nǹkan táwọn ìyá yìí náà sọ ẹ jà gbọ́ láti ọ̀dọ̀ wa ìyá wa yìí again. èwo lẹ́yìn tà yìí. wọ́n ń ta kókò gàrí. ilé ẹ̀kọ́ tó òun lẹ́yìn tà tó kílẹ̀ ní bá a sọ lórí rẹ̀. ọgbẹ́ yóò ti lágbára jù gbogbo wọn kà mú lọ tẹ́lẹ̀ ká fi kájà púpọ̀ níbi tó gbé wọn lé kọ̀ọ̀rọ̀ àkọ́kọ́ mọ́ akọ̀rọ̀ lábá lè jẹ ká má jókòó lásán ni. wọ́n kọ̀ rọra manager máa pe Bishop Adesina nísìn because a ṣì ń feel pé there is problem naira scarcity ẹ jẹ́ ká gbọ́ bí àwọn ìyá wa mẹ́ta sí lẹ́yìn yẹn àgbà kọlù Bishop Adesina àtàwọn tó bá sì fi pè ẹ̀yà tó gbọ́ lọ́dọ̀ ìyá wa yìí. a lè jẹrẹ ojú ọ̀nà ọ̀dà gbàgà gbogbo gbàgà gbogbo. ojú ọ̀nà ọ̀dà gbogbo gbàgà gbogbo gbàgà. oríjà ayé o ẹ bá wa tójú ọ̀nà ṣe o á dà fún yín o ọmọ sílẹ̀ ààyè o ẹ jọ torí ọlọ́run abẹ̀yìn ni a lè ra gàrí jẹ àpòpọ̀ òyìn ọmọ àbábọ̀mọ lápòpọ̀ á ní màmá èmi ò yóò ẹ jọ tó. These are not old video. Iṣẹ́ tí àwọn ọmọ yẹn tí mo ní kọ́ lọ́ máa ṣe nísìn kákọ̀ get the feelings of our people on the ground ẹja gbọ́ látọ̀dọ̀ ìyá yìí kó wá ku ìyá wa ẹyẹ kan sí òkè ó dà pé àwọn èèyàn fi pè mí láì ní ṣe ló ṣe ń stop lẹ́ǹkan ẹ má bínú mo ṣàwọn pé kí ló ń freeze ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa ẹ ló kọ́là ẹgbọ́n òsókè ẹ ti wà lórí ètò Koiki Media níbi tá a ti ń bẹ́ ètò lọ látẹ̀ǹkan ẹ jẹ́ ń mú mi sí nǹkan tá a ti bá bọ̀ látẹ̀ǹkan ẹ káàbọ̀ sà ọjọ́ kan pẹ̀lú sà. Sẹ́rí ọ̀rọ̀ Nàìjíríà yìí. Ojú ṣẹ̀ṣẹ̀ ń ta wọ́n ni wọn ò tí ì mọ kankan. Ẹ̀yin ẹ tútù dé pẹ̀lú àwọn òwe yìí nísìnyí. Wọn ò tí ì mọ anything. Ṣébí ìgbà yẹn àwọn táwọn sọ fún pé ẹ má lọ dìbò ẹ má dìbò. Èébú náà mú wa fúngbà yẹn. Ipò mo sọ fún wọn ní sẹ́dọ̀ ní dìbò kí mo fẹ́ dìbò fún mi ò dìbò rí láti jẹ́ tọ́jú bí mi ò dìbò rí. So wọ́n ní ká lọ dìbò ní so kẹ́ni wá lè tọrọ láti sọ̀rọ̀ ọ̀rọ̀ wo lẹnu wá fẹ́ tó. wọ́n ní Tinubu ká dìbò fún Tinubu ni wọ́n ti dìbò fún Tinubu àgbà àwọn ìyá yẹn ń làmẹ́ǹtì báyìí ni o wọ́n ń làmẹ́ǹtì burúkú ni o. sọ́ni bọ́tà sì kan sọ̀rọ̀ sọ́ni sọ̀rọ̀ sí. àwọn ìyá yẹn ń làmẹ́ǹtì gbá ni o wọ́n ń làmẹ́ǹtì gidi. Tinubu ó wá dẹ́kọ̀ lánàá ó dá wàhálà lẹ́lẹ́ fún. bíi ti báwo wàhálà wo ló tún dálẹ̀ kẹ̀. bàbá mi kò mọ nǹkan tí a fèsì lánàá tẹ bá mọ nǹkan tá a fèsì lánàá. ṣé ní traffic àbí. ẹlòmíì bẹ́ẹ̀ ni Tinubu wá dẹ́kọ̀. Tinubu ní rírí orí president ìlú wo ni ẹ ti sọ̀rọ̀ kí president kan wọ̀ ìlú kan kó wà láàrin ìlú kó gbogbo òbí dẹ̀ kí wà láàrin kó tẹ̀lé báwọn aráàlú. kí ló dé. bẹ́ẹ̀ bá rí gbogbo inú Lẹ́kí lánàá mr fèkì kó dé kó sọ fún mi ní o mo wà ní tráfíkì ẹni o. bẹ́ẹ̀ bá rí gbogbo inú Lẹ́kí gbogbo vi everywhere blọọkì pa ni. torí president wà ń lé mo kí yàrá Ìyábọ̀ Òkè ẹ káàbọ̀ mà. blọọkì gbogbo ọ̀nà. ẹ wá blọọkì gbogbo ọ̀nà. àwọn èèyàn ẹnu ní aago méjì òru ló délé torí ìgbà tí òun délé tiẹ̀ tán wàhálà yẹn ò kúrò lẹ̀. wàhálà yẹn kò kúrò lẹ̀. ẹ bọ̀ kí ló dé tí ṣé wọ́n lè ṣe helicopter kọ́ máa gbé tó anyway náà àwọn convoy oríṣiríṣi tó máa tẹ̀lé lẹ́yìn kankan because helicopter lè gbé òun dé iwájú ẹgbẹ́ ilé ẹ̀ gangan náà. òun náà mo sọ mo ní but there will be so many other security vehicles tó máa tẹ̀lé as a president. bẹ́ẹ̀ni tí helicopter bá lè gbé dé sílẹ̀ ní pé ẹnà pé ilé ẹ̀ fèsì express ó fèsì ojú títì ni so kò síbi helicopter kan fẹ́ láǹdì síbẹ̀ yẹn
so àwọn náà dẹ̀ ní ẹ̀dẹ̀mọ̀ wípé Tinubu ibi tó wá ń sìn yìí bígbà ọmọ wálé ni so wọ́n ní Tinubu ọ̀nà fún ọdún lẹ́kọ̀ọ́ so wọ́n tẹ̀ wá lé ẹ máa ń gbé èèyàn tó máa lọ pàdé ẹ̀ ní airport ni torí pé Tinubu wọ́n blọ́ọ̀kì gbogbo ọ̀nà pátápátá tó mọ̀ pé àwọn tó lè gbà tó lè fi ṣe blọ́ọ̀kì àwọn tẹ́ bá rí òní Koiki lánàá Koiki mọ̀ ń gbọ́ yín ẹlòmíì ní ti flight rẹ̀ lánàá tó lọ sí airport. Kábíyèsí Elédùmarè. ọ̀rọ̀ tí wọ́n sọ ìgbìmọ̀ sọ̀rọ̀ kékeré o. irú ilé ayé wa lè lè wá. tí ó mọ̀ pé tráfíkì wà ó máa ṣe níbi tó lọ hàngì torí pé odidi èèyàn kan bọ̀ èèyàn kan pé sélùú nìyẹn ẹni tó dẹ̀ ń bọ́dẹ̀ tó bí àjẹ wọn yìí ẹlòmíì epo 4 lítà ló fi ń gbé mọ́tò rìn. ètò silver badmus mo ń bọ̀ yín tẹ́wà lórí mixella mo ń bọ̀ wá kí dáadáa mo ń gbádùn yín ẹ̀gbọ́n mi. nínú tráfíkì ẹ̀ náà lè kó tọ́mọ́ ẹni tó yẹ kó 5,000 tó yẹ kó 5,000 ẹ̀ kò rí 5 kilometre. tọ́tẹ̀ mọ́lẹ́jà rẹ̀ káàkiri nínú tráfíkì ẹ̀ náà lè kó tọ́mọ́. ìwọ ẹni tó dẹ̀ ń dá ìlànà ní ọ̀rẹ́ ìwọ́nú lè tiẹ̀ lọ jẹ́jẹ́ láti nǹkan bíi láti bí kan bíi 4 ọ̀rọ̀lẹ́ àbí táwọn olóògbé lánàá. àwa táwọn ẹ̀ wá ń sọ́fà aráàlú ẹ̀fí àjẹwá ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì burúkú ẹ̀fí àjẹwá ẹ̀tún fìyà nǹkan báyìí kẹ́sì fún alẹ́ ń jẹ wá ní àtún sọ́fà fúnra ẹ̀tún wá fi ń jẹ wá sí nǹkan gidi nìyẹn. àti wọ́n one chance báyìí o ilé lẹ́yìn wà báwo ni situation ilé ṣe rí nísìn ilé lẹ́yìn wà where you come. condition lẹ ó ń burú sí ni kò sí pé ó ń reduce ó ń burú sí ni. ẹ mọ̀ yí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ bá wà ní ilé tí iléyá bá ń bọ̀ ẹ máa mọ̀ pé iléyá ń bọ̀ tí Christmas bá ń bọ̀ ẹ máa mọ̀ pé Christmas bọ̀ eléyìí kò sí sáyìn kankan pé bóyá nǹkan kan bọ̀ láti ìgbà. When it's about to be ready, let me know. Ó dà. Ọwọ́ àwọn èèyàn. Náà ní Nàìjíríà tí wọ́n ti ń fowó ra owó báyìí. À ń gbọ́ bẹ́ẹ̀ náà pé scarcity ti wà ńlẹ̀. Scarcity. Nítorí ìṣẹ̀lẹ̀ ni mo sọ fún yín yẹn. Scarcity ti wà. Wọ́n ti fowó ra owó báyìí. Má ṣe o. Afẹ́gbà 20,000 wọ́n ti sọ fún àpò 1,000 náírà sún. Láti fi gba 20,000. Àwọn méjì pè ní 2,000. Má ṣe o. Ó dà torí àsìkò ẹ jẹ́ ká fẹ́ lómi láyé ó tó jọ́ mẹ́ta ìgbọ́n mi Ṣakiru ẹ ṣé gan ni mo kí yín o mo kí gbogbo ẹ̀ tí ẹ bá wa dá sí màá gba kọ́ọ̀lù kan sí torí ọmọ mi ti wá ní dáàdì ẹ máa béèrè pé gbà máa ṣe tán ẹ wọ́n ní the service mi so ẹ jẹ́ kí n gbé the last call níbí báyìí kí ẹ̀gbọ́n mi Lawrence bá mi dágbére fáwọn aráalé àti TJ ó kù díẹ̀ ká jẹ́ kí kọ́là ìsọ̀rọ̀ tán náà ó yá ẹ bá gbóhùn sókè ẹ bá ṣe ní kíákíá ẹ̀gbọ́n mi mo ní dárúkọ yín ẹ gbóhùn sókè. ẹ ṣe mo dúpẹ́ ṣe ń gbọ́ mi. Loud and clear. Hello. À ń gbọ́ yín dáadáa. Mo kí gbogbo èèyàn tí ó ń gbọ́ wa. Tó pọ̀ rẹpẹtẹ tí platform tó pọ̀ láti stream ó ń gbọ́ yín káàkiri gbogbo àgbáyé ẹgbọ́n sókè. Lágbára lọ́wọ́ Ọlọ́run kò ní bàjẹ́. Láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n lágbára Ọlọ́run yóò tún bàjẹ́. Bí èpè ṣe wá wà lálẹ́ ìbáyìí kí ló dé mo ń gbọ́ yín ẹ̀gbọ́n mi. Ṣé rí lágbára lọ́wọ́ Ọlọ́run tó bá jẹ́ pé 500 naira ni wọ́n ra kóńgò gàrí ní ìsìn yóò 2,000 naira. Èmi ò ní sàmì sí yẹn mo mọ bó ṣe fẹ́ rí lára àwọn èèyàn. Tó bá jẹ́ pé 60,000 ni wọ́n ra ráìsì báàgì lágbára Ọlọ́run yóò di 100,000. Bẹ́ẹ̀ ni mo sọ torí pé a ti kékeré a ti sọsọsọsọ àwọn èèyàn ò gbọ́ ẹni yóò dá ẹni yóò ṣe even gan bó bá ibi Tinubu bá ṣe nǹkan tó bá ṣe sílẹ̀ tó bá padà lu ọdún mẹ́jọ ó ní àtúntún ní mo tó ń sọ fún yín o tí Tinubu bá lu ọdún mẹ́jọ ó ṣe é lẹ̀ fáwọn tí wọ́n á kò tó bàjẹ́ tó tún máa gbogbo àwọn yẹn lọ ni. èyí táwọn Awólọ́wọ̀ ṣe lọ́jọ́ sànà ṣé bí làwọn kan bàjẹ́ tí tójú gbogbo àwọn ọmọ tá a ti ń sẹ̀ bí lójú wájà yìí. àwa ń gbọ́ ìtàn yẹn pé bàbá Awólọ́wọ̀ ṣe báyìí ó ṣe báyìí wẹ́dẹ̀ ti bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹskísà gbogbo àwọn ilé iṣẹ́ gbogbo àwọn companies tó wà nílẹ̀ Yorùbá èwo lẹ rí tó exist mọ́ àṣírí wà bẹ́ẹ̀. àṣírí wà bẹ́ẹ̀ kò lè exist
kò lè ṣiṣẹ́ tí a bá dá òun padà fún lóun kò lè ṣiṣẹ́ bí then ẹ jẹ́ kí n wá sọ kíni kan fún gbogbo àwọn tí gbogbo everybody tí ó dìde sìn tí wọ́n sọ pé kíní báyìí sìn ó ní bí èèyàn ò bá lè wọ́n ní wọ́n máa sọ wọ́n máa pa òwe kan pé ìlẹ̀wà kú kan ò lè joyè ilé bàbá rẹ̀ àfẹ́ kú àfẹ́ ṣe kíní kan àfẹ́ lápá díẹ̀ ṣé ọ̀kọ̀ọ̀kan nu wò mọ́ kú báyìí. ṣé ọ̀kọ̀ọ̀kan nu wò má kú báyìí òdodo ọ̀rọ̀. ọ̀kọ̀ọ̀kan kú àwọn èèyàn kú òdodo ọ̀rọ̀. ikú táwọn èèyàn fẹ́ kú ìwọ̀n kú àwọn ọmọ tí à ń sọ yìí ó padà jẹ wọ́n. wẹ́ẹ́ nígbà tí wọ́n fẹ́ ṣe ẹlẹ́sàn yìí mo ń sọ fáwọn èèyàn mo ní tẹ́ bá dìbò fún Tinubu mo ní epo máa padà di 700 naira èmi fúnra mi sọ mo ní epo máa di 700 naira àwọn èèyàn ní irọ́ ni mo ní àwọn èèyàn kọ̀ọ̀kan ní around mo tiẹ̀ láwọn kan tó jẹ́ pé presently báyìí àwọn gan-an àti rínú àwọn èèyàn wa tá a sọ fún gbà náà lọ́run tó jẹ́ pé Nàìjíríà ti àpọ̀ sí wọn báyìí a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run tiẹ̀ kó àwọn kan yọ àwọn tó sì bá lọ náà bá lọ náà ṣùgbọ́n bẹ́lẹ́sẹ̀ bá ń jìyà olódodo fara gbà kò sọ́gbọ́n ẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. ìdí tí mo fi sọ pé yóò dáa tí mo sì fi kò ní dáa òun náà ni pé àdúrà tí èmi ń gbà tí mo fi sọ pé yóò dáa ni pé kí Ọlọ́run tètè gbé mẹ́sàáyà wa dìde kó tètè bá wa rú wọn sókè kí wọ́n mọ̀ wo ti àwọn ẹ̀ka torówó ọ̀ka ti síwájú ẹ wo gbogbo àwọn ọba wa ẹ wo gbogbo àwọn nǹkan tí ò tọ́ tí wọ́n ń ṣe fún wa ẹ wo gbogbo àwọn àgbààgbà ẹ wo ọ̀nà tí ò tọ́ tí wọ́n ń kó wa rìn ẹ wo gbogbo àwọn tí wọ́n mú wa lọ ẹ wo gbogbo ohun tí ò tọ́ tí wọ́n mú wa ṣe bí èyí tá à ń sọ ìbá lè sí gbogbo àwọn èèyàn níyè lákòókò yìí kí ẹ já pawọ́pọ̀ ká dìde kí á gbára wa torí bí ó ṣe ń bá a lọ Mr. Koiki mi ìlé parọ́ fún yín White Lion mi ìlé parọ́ fún yín ẹ wo rẹ́rẹ́ ń rún o. rẹ́rẹ́ ń rún ẹnì kan ló mọ̀ rẹ́rẹ́ ń rún. àwọn tó wà nílé ẹni tó ń sọ̀rọ̀ yìí àkànfin máa disclose ẹni tó ń àwọn gbòógì àwọn wà nílé wọ́n mọ tó ń lọ mo kàn fi disclose orúkọ wọn rárá tá a dẹ̀ fi disclose wọ́n mọ tó ń lọ o ẹ má ṣeré o ilé làwọn wà àwọn tó ń sọ̀rọ̀ yìí ṣe pé àwọn tó báwọn táwọn aláàbúrò ọ̀la lè máa dẹnu inú ilé làwọn ilé wà wọ́n wà nínú ilé confam inú ilé gangan ní Nàìjíríà nílẹ̀ Yorùbá. ibi tí mo fẹ́ mọ̀rọ̀ lọ lẹ́sẹ̀ sọ yẹn torí àwọn dáàdì kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn torí pé àwọn táwọn wà ní outside the country wípé àwọn làwọn mọ pé tó ń ṣẹlẹ̀ bàbá rẹ́rẹ́ ń rún sà rẹ́rẹ́ ń rún o. mo fi olúwa sẹ́ni àwa náà ń jẹ́nu yọ̀ ọ́n o kò sí ìgbà tá a fẹ́ ṣe sí. àwa náà ń jẹ́nu yọ̀ wọ́n á sì jọ máa jẹ́ lọ ní ibi abájẹ́ dé tẹ̀mí wá bá fi bọ́ Ọlọ́run ṣàánú wa bí Ọlọ́run bá dá wọn ọmọ wa sí tó bí Ọlọ́run bá dá wọn sí mo mọ̀ pé lágbára Ọlọ́run lọ́jọ́ lájú Ọlọ́run ó gbalẹ̀ wa fún wa torí èmi ò ìmọ̀ nǹkan tí a tó fẹ́ sọ mọ́ ìmọ̀ nǹkan tá a fẹ́ ṣe mọ́. rẹ́rẹ́ ń rún lé o rẹ́rẹ́ ń rún o ẹ wò náà. kò ń ṣe bí ẹ̀fẹ̀ tá à ń ṣe látẹ̀ nǹkan rẹ́rẹ́ ń rún o rẹ́rẹ́ gidi ń rún gidi ni o. tí ẹ sọ òwa ń sọ pé àwọn tó bá fẹ́ lọlé kí ẹ máa gbé wọn ní kí ẹ máa gba 50% owó mọ́tò lọ́wọ́ wọn báwo ni ẹ̀yin náà ẹ wò náà wọ́n ti ń parọ́ fún wa látọ̀dún ìwá ẹ̀ ń gbà ẹni a máa gbàdúrà yóò dá sórí àwọn ìsá ẹ má jẹ́ sọ̀rọ̀ bí èpè tí ó lè dààmú. ẹ ṣe gan ẹ̀gbọ́n mi àní dààmú adẹ tí ń dààmú inshallah. ẹ wo ẹ máa fi àdúrà ran àwa tó ta wà nílé ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́ o tọ ibi tẹ́mi wa tó bá kù dé tẹ́ ẹ fi dé bá wa ń bẹ̀ so Ọlọ́run ṣàánú wa ẹ ṣe gan salamu alaikum àwa tá a wà nílé kìí ṣe pé kò ságbára ni kìí ṣe pé kò wù wá bí mo bá lágbára bí mo ṣe bá yín sọ̀rọ̀ bí mo bá lágbára bí mo ṣe bá yín sọ̀rọ̀ yín ti pa mẹ́lẹ́mẹ́lẹ́ nínú àwọn olóṣèlú yìí ti pa mẹ́lẹ́mẹ́lẹ́ nínú àwọn olórí gbogbo àwọn olóṣèlú náà dúró àwọn náà ní àwọn tọ́ọ̀gì wọn ní gbogbo àwọn kìíní yẹn wọ́n burúkú wà lọ́wọ́ wọn ẹni tó bá láyà ló lè fèsì wọn irú bàbá wa Ìgbòho tó ń rí tó ń ṣe Ìgbòho láyà ni ìtàndánwò yìí ń ṣe nǹkan kékeré nílẹ̀ Yorùbá àwọn òròyìn wọ́n ní àwọn eruku tó yẹ pé wọ́n bá tiẹ̀ jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ torí Ìgbòho tí gbogbo wa dúró sábẹ́ ni wọ́n wò wá báyìí pé ta ni ìwọ tó ń sọ̀rọ̀ yẹn ta ni Kóìkí yẹn bọ̀ wọ́n mọ̀ pé Ìgbòho ni Ìgbòho ló ń dùn wọ́n mọ̀
because irú àwọn abáyé nísìnyí ìwádìí wọ́n pé ta ni Koiki ta lélẹ̀ nílẹ̀ Yorùbá kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ayé ká dúpẹ́ fún olóyè o nítorí tó gbé sórí tó fi gbé gbogbo asórí kọ́ bẹ́ẹ̀ lẹ́dùnmarè bá wa dúró tì ní o. Intan fa yìí ẹtí gbọ́ tí gbòòwò sọ́rí intan fa yóò ṣe nǹkan kékeré àwọn tá à ń bá fa kiri yìí deadly ni wọ́n ready láti àwọn ikú ò ń ṣe kankan fún wọn ń pààyàn ṣeré ni orí kòkòrò àárí orí ẹ̀ títí dọ̀la wọ́n gé orí ẹ̀ lọ ni wọ́n fi send message sí wa ni pé ta lẹ́yìn wọ́n gé orí kòkòrò lọ ni nígbà tí olóyè ṣe wà ní Bẹ̀nẹ̀ níbi tó wà tó fún wọn sí níjọ́ náà lọ́hùn. Intan fa yóò ṣe kan kékeré o. Bàbá mo fi Olúwa búra mo fi Ọlọ́run tó dọ̀run ayé mo fi ṣe ẹ̀rí. Ẹ bá mi ṣe because ọmọ mi ti pè mí pé náà láti ṣe kankan so ìyẹn mo ṣe fẹ́ rọ́ọ̀ṣẹ̀ nísìn mo tún máa padà wá mo bá tún tó another 2 hours mo tún padà bọ̀ a máa ṣe mọ́jú ni mo tún padà bọ̀ ẹ lọ́ra dé tẹ̀yìn tẹ̀ wá ń lé. Torí ọ̀rọ̀ Yorùbá yìí iṣẹ́ tí mò ń ṣe torí ọ̀rọ̀ Yorùbá iṣẹ́ tí mò ń ṣe mo fi Olúwa búra ó bọ́ mọ́ mi lọ́wọ́ mo fi Ọlọ́run ọba. ẹ ní láti fọ Ọlọ́run gbogbo ẹ̀ làwọn mọ̀ àbẹ tó máa sọ pé kínní iṣẹ́ ta gbé dání wọ́n lé lómi kúrò níbi iṣẹ́ ló ń sọ̀rọ̀ Yorùbá nation wọ́n lé wọn kúrò níbi iṣẹ́ dọ́ọ̀nù ní Nàìjíríà dọ́ọ̀nù ní ẹ ṣé gan ẹ̀gbọ́n mi jẹ́ n fílẹ̀ ẹ ṣé gan ni thank you so much ẹ ṣé gan ni àwọn tó sọ̀rọ̀ tán yẹn kò ní sọ̀rọ̀ tán rárá ẹ má bínú ẹ̀ tẹ́ fẹ́ pé ọmọ mi ní kí n fáwọn láti lọ ṣe nǹkan kan so but tí bá fún láàyè just 1 minute ẹ kò bá mi ṣe briefly ni ìyá wa máa cut in after 1 minute because ọmọ mi ti wá bẹ̀ mí nísìnyí pé kí n jọ ó fẹ́ kí n máa hàn pink kankan mo dẹ̀ ní láti respond ẹ bá a ṣe ní just 1 minute ẹ má bínú. ẹ̀lọ́ ẹ̀ka lẹ́ẹ̀kú ètò. ẹgbọ́n sókè straight 1 minute ẹ jọ ẹ̀ka lẹ́ mà. ẹni tó bá ti ní Nàìjíríà máa da ó ti kú wọn tí ì sí o. Nàìjíríà ò lè dá mọ́. kán pín Nàìjíríà ní kólúkálùkù máa lọ. kólúkálùkù máa lọ. gbogbo àwọn tó wà Nàìjíríà wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n jẹ nọ́sẹ̀sì yá ti sọ fún wọn ọ̀dà wọn lọ́wọ́ èmi ò pìtì wọn Nàìjíríà èmi ò pìtì wọn èmi pàtàkì sọ bọ́ ṣe náà rèdí tẹ̀lé àwọn politician wọ́n rèdí tẹ̀lé wọn ni. ẹ wọ́n mọ̀ ní wọ́n ti mọ̀ ní sìn wọ́n ti mọ̀ ní sìn. wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yà ni wọ́n jẹ nọ́sẹ̀sì ambassador yà torí àti sọ pé kọ́ máa lọ dìbò bọ̀ wọn ọ̀dà wa lò wọ́n náà wà la fẹ́ dà lúrú táwọn là ń jẹ̀yà mélòó ní ìran mi ti fẹ́ dà lúrú ṣé mo lé sójà tó ń fẹ́ fi dà lórí ẹ ṣé gan nìyá wa ẹ má bínú a tún padà bọ̀ lálẹ́ in another 2 hours ẹ bá padà wá kọ́ọ̀lù náà la máa fi ṣe the last person Mr. Tim 1 minute náà ni ọlágbó là ń jẹ ẹ má kí n tún lọ sí eré àyẹn rárá ẹgbọ́n sókè 1 minute ẹ̀gbọ́n mi ọmọ yín ti wá bẹ̀ mí gan níbí báyìí pé kí n jọ mo gbọ́dọ̀ lọ bá pick nǹkan kan straight away nísìn ó yá ẹ bá wa ṣe ní 1 minute. ṣe pé ẹ fẹ́ mẹ́nu lé ọ̀rọ̀ owó tó scarce yẹn naira scarcity ọ̀rọ̀ owó gbà. ṣe rí POS tán introduce yẹn fẹ̀kọ̀tẹ́lẹ̀ scam ni. because báwo ni ìlú ẹ ṣe máa ta local currency fún àwọn aráàlú again. ṣé tí wọ́n wá ṣe kinní kan Nàìjíríà tí mo lọ last gbogbo cash machine tó wà ní gbogbo àdúgbò níwájú bank gbogbo wọn ATM yẹn ò ní ṣiṣẹ́. àwọn agbó tí gbówó yẹn fáwọn POS. tọ́jú wá dúró síbẹ̀ yẹn. bẹ́ẹ̀ni ẹ máa wò kọ́ ṣẹ́rí ṣe pé aráàlú òyìnbó èmi pé a mo fẹ́ gba ṣe pé ìkọ́tọ̀ máa ń fáwọn èèyàn náà níbi àbí 10,000-20,000 àwọn èèyàn ń gbà 5,000 10,000 pé èmi aráàlú òyìnbó bó ṣe débẹ̀ mo fẹ́ gba bíi 200,000 owó ńlá nìyẹn 2-something-thousand ṣá. ọ̀gá ó dẹ̀ sáré wọnú báǹkì lọ báyìí ó dẹ̀ sáré wọnú báǹkì lọ kò ló ìṣẹ́jú kò ló 2 minutes tẹ́ bá gbowó yẹn jáde. so wọ́n jọ mọ̀ pẹ̀lú gbogbo àwọn báńkì. tẹ́ bá lọ sí pépà tèmi CBN sọ the same thing pé wọ́n kò lùdù ni àwọn bank àti POS CBN sọ ṣẹ́rí Nigeria is a corrupt country and to wipe it up is going to be very very difficult so ìdòwìn sọ yẹn CBN sọ láàárọ̀ yìí ẹ ṣé gan ẹ̀gbọ́n mi Mr. T thanks so much mo kí gbogbo alẹ́ nǹkan ṣe má bínú ẹ̀yin tẹ́ wà lórí TikTok ẹ kò bá mi ṣe 30 seconds kí n fi close the broadcast ọmọ yẹn tún gbọ́dọ̀ sọ̀kalẹ̀ kó wọ́n ní ìdẹ̀múlẹ̀ tí wàá bá mi lẹ́ẹ̀kan náà ẹ̀gbọ́n mi Lawrence ẹ bá wa kí gbogbo àwọn ará ilé 30 seconds ká tó máa lọ ẹ bá ṣì wà níbẹ̀ ẹ bá wa kí àwọn ará ilé 30 seconds. ẹ ṣé gan ni Mr. Koiki. Thank you so much. ṣẹ́rí iye Nàìjíríà bí a ṣe ń bí oníkálukú ṣe máa ń lọ nílò ẹ̀ ló yẹ káwọn èèyàn máa sọ sí kán má tẹ̀ máa sọ pé ó ì máa da àwọn tó bá yìí sọ pé ó ì máa da wọ́n ń ṣe lálàá
ó sì ń lálà ni ó sì ń lálà. àlá tí ò dẹ̀ lè ṣẹ. àlá tó lè ṣẹ ok. because ó ń bàdì oníkálukú wọn tó ń wà ní gọ́ọ̀mẹ̀ntì sí wọ́n ń débẹ̀ wọ́n ń jẹ tiwọn wọ́n ń lọ ni. chop and chop ni bó ṣe máa rí ni chop and chop ni. àwọn tó ti jẹ tiwọn sẹ́yìn kò sí kọ́tọ́ fún wọn ṣe náà. ok lágbára Ọlọ́run. gbogbo àwọn owó àbàṣà tó ń. ìyẹn ti wọgbó lọ ẹlòmíràn tún máa jẹ mí lọ ni wọ́n máa jẹ títí ni ẹ ṣé gan ni thanks so much. mo ṣe ń padà later in another maybe 2-3 hours ẹ ṣé gan ni. TJ ẹ ṣé gan ni ẹ̀gbọ́n Mr. Lawrence thank you so much. mo mọ̀ bí a TJ ṣì wà ń bẹ̀ bí wọ́n tẹ́ ti fọṣẹ́ ló ń tiẹ̀ ní ti wà nù wọ́n tó ti lọ́ọ́ fi iṣẹ́ kọ́ lọ́ máa wà pẹ̀lú ẹ̀ tó ẹ̀yin èèyàn wa ibi tá a máa rí mọ ní àsìkò yìí nì ẹ̀tẹ̀ bá ṣẹ̀ darapọ̀ mọ́ wa ẹ̀ rewind ẹ̀ kẹtùn wò láti beginning ẹ̀ rẹ́rìn ẹ̀ rí ibi tí mo ti paná tí gbogbo ẹ̀ dúdú yókóyókó and at the end of the day lóòótọ́ everybody is complaining but without us talking a lè ṣe tí àwọn èèyàn bó ṣe máa rí náà lolúkálukú ti sọ èmi náà ní family gbogbo wa ọlọ́mọdé àjẹ breakfast but tó bá ti dé ó ti dé náà ni ẹ gbàdúrà fáwọn tó wà nílé tó bá ní láti fi ránṣẹ́ sí yàn fi ránṣẹ́ sí wọn tó o bá ní fi àdúrà ràn wọ́n lọ́wọ́ and on that note ibi táwa dúró lé Yorùbá nation no going back ọba Elédùmarè a bá ń dúró ti Ìgbòho Òòṣà ẹrù tó gbé sórí kò ń ṣẹrù kékeré rárá a dúró ti bàbá Akíntóyè àti gbogbo àwa tí ayé ta bò wọ́n pé àní fi wọ́n sílẹ̀ ẹ̀ràn táwọn ọmọ Ìgbò wọ́n protect Professor Okedeji kọ́ má bàa pa bó ṣe máa rí nìyẹn one love one love one love bye for now. ẹ̀yin tèmi lórí mixlr mo kí yín lágbára Elédùmarè ọba bá ń dúró tì yàn ẹ ṣé gan ni thank you so much bàbá wa Tíó Adésínà àti ẹ̀yin tó kù Princess Awoniyi I brought naira with naira Koiki ipa ọlọ́run bá wà pẹ̀lú wa àníṣe lásán bye for now.